mo lè kárí sọ bí n bá tún ṣe bẹ́ẹ̀ tí n bá tún wá lù ú mo tún lè celebrate kí n jubilate àárẹ̀ ìdárayá nìyẹn wọ́n ní pé láàrin gbogbo àti lẹ́gbẹ̀gbẹ́ fìpá ti kó o dúpọ̀ àyọ̀ lápá àti bẹ̀ ayé ṣeré nìyẹn ayé ò lọ títí ẹjẹ́ àṣebẹ̀ ká gbá àwọn ọmọ lógo àwọn èèyàn tó ṣebẹ̀ tí ń lògo lókè ìpẹ́ ká gbé wọn wọlé kọ́tẹ̀ sí gbòòrò ayé ká máa wò bó ṣe mọ́ ń lọ nítorí bó bá ṣe ń lọ níjọba ìbílẹ̀ Èdó Òsì ká máa gbé láti kànnì Adámimógo káàkiri gbogbo àgbáyé ni ayé sì ń wò wọ́n sì ń gbọ́ lápá àti bẹ̀ ẹ̀yin olólùfẹ́ wa kí yín o Àjòdè Láwà ẹ̀ mọ́ kọ́mẹ̀ntì lápá àti bẹ̀ ẹ̀ ti mọ̀ ẹ̀ so Unity Cup tó mọ̀ síbẹ̀ tó mọ̀ lágbá bàbá wa Sáàmù Olúalọ́ ló gbé kalẹ̀ ó lẹ́yìn ọ̀dọ́ ní gbogbo ìjọba ìbílẹ̀ Èdó Òsì àti nípínlẹ̀ Èkìtì ẹ gbọ́dọ̀ rógo yín lò gbogbo ọ̀nà ni bàbá sì ń gbà tí gbogbo ẹ̀ sì ń lọ bó ṣe kó mọ́ lọ Ọlọ́run dá bàbá sí wa lórí tèmi ń kọ sínú lápá àti bẹ̀yẹn Sunday Arẹ̀mú sò ń gbọ́ mi Tìmú Tyler Tajudeen Láwà gbogbo ẹ̀ kó mọ́ lọ ṣerégédé ṣe wẹ̀wẹ̀ lápá àti bẹ̀yẹn ẹ jẹ́ ṣe bẹ́ẹ̀ kí n gbá wọn àwọn èèyàn ńlá kí n gbé wọn wọlé ẹ bá ń kára alẹ́sà. mo kí gbogbo ẹ̀yin aráalé pàápàá jùlọ gbogbo ẹ̀yin ènìyàn wa ní ìlú Ìdó Èkìtì àti ìjọba ìbílẹ̀ Ìdó Òsì lápapọ̀ ẹ kú lé o. ẹ ṣeun sá lónìí ni ìfẹsẹ̀wọnsẹ̀ ti bẹ̀rẹ̀ lónìí báyìí irú ìdíje tí mo wáyé lọ́dọọdún níjọba ìbílẹ̀ Èdó Òsì àwọn èèyàn ti ń dúró wọ́n ti ń garun olúkúlùkù ti ń ganu báyìí pé ó tún gbọ́dọ̀ wáyé torí pé tọdún tó kọjá wáyé ó sì dáa inú àwọn èèyàn dùn gbogbo àwọn iléèwé tó kópa nínú wọn dùn dáadáa kódà wọ́n sì mo sì ráwọn tí n bá kọjá tán sì ń kí mi ìkí ọdún tó kọjá wọ́n sì ń kí mi wọnú ọdún tá a wà yìí tí mo sì túmọ̀ pé tọdún náà yóò tún dáa tí wọ́n tún kí wa wọnú ọdún tó ń bọ̀ kí làwọn àlàkalẹ̀ kí làwọn àgbékalẹ̀ wa. ẹ ṣe olóòtú a ti ń ṣe ètò láti bí ọ̀sẹ̀ mélòó sẹ́yìn ṣùgbọ́n ó dùn mọ́ wa nínú wípé ohun àkọ́kọ́ tí àkọ́kọ́ tó ń dá wa dúró tẹ́lẹ̀ ní approval láti ọ̀dọ̀ ìjọba ìyẹn àtìrìgbà so a ti lè bẹ̀rẹ̀ ìdíje náà dẹ̀ máa bẹ̀rẹ̀ lónìí pẹ̀lú ìdíje mẹ́ta lónìí nìkan a máa gbá ìdíje ní pápá ìṣeré ti Ọ̀gọ̀gọ̀mọdù Grammar School ìdíje àkọ́kọ́ máa wáyé ní aago 2:30 2:30 lónìí láàrin iléèwé Ìfẹ̀sìn High School àti Èlò High School lónìí tó bá wá di aago 4:10 3:50 p.m. ìdíje méjì ló máa wáyé ní àkókò kan náà ìdíje àkọ́kọ́ ó máa wáyé láàrin Christ Public College Ìdó Èkìtì àti Òjògbólé High School ìyẹn máa wáyé ní Ọ̀gọ̀gọ̀mọdù Grammar School ẹlẹ́ẹ̀kejì tó tún máa wáyé ní 3:50 yẹn eléyìí á máa gba ní pápá ìṣeré ti Èlò High School ìyẹn máa wáyé láàrin Ọ̀gọ̀gọ̀mọdù Grammar School àti Babalọlá Bóríṣàdé High School Ṣe Èkìtì. lónìí náà ni. ó dà pápá ìṣeré mélòó la fẹ́ lò ní gbogbo tournament tá a fẹ́ gbà. pápá ìṣeré méjì la máa lò. ó dà bẹ́ẹ̀ tá a bá ti mọ̀ pé bá a ti lo eléyìí a tún lo eléyìí a mọ̀ bá a ṣe mọ̀ lò síra. àwọn iléèwé tó mélòó tí ó kópa níbi ìdíje tẹ́lẹ̀. iléèwé 15 ni wọ́n ti forúkọ sílẹ̀ pé àwọn máa kópa ní ti ọdún yìí iléèwé tán padà bá wa sọ̀rọ̀ àti close registration kan tó yọjú sọ tó bá di ọdún tó ń bọ̀ àyè máa sílẹ̀ ǹjẹ́ a rí iléèwé tó kópa lọ́dún tó kọjá tí ò kópa lọ́dún. bẹ́ẹ̀ ni a rí bí iléèwé 3 ló kópa lọ́dún tó kọjá tí wọ́n kópa lọ́dún yìí bákan náà la dẹ̀ rí àwọn iléèwé tí wọ́n kópa lọ́dún tó kọjá ṣùgbọ́n tí wọ́n darapọ̀ ní ọdún tí a wà yìí. ó dà iléèwé tí ò kópa lọ́dún yìí ṣé kò sí nǹkan kan. rárá láti ọ̀dọ̀ wọn ni bóyá mi lè sọ wọ́n kàn kàn sí wa wípé kò sí agbára láti kópa. ó dàbí àwọn kílọ̀bù tó máa ń sọ pé kò ságbá láti ra pléyà. so wọ́n ní kò ságbá láti kópa so nǹkan tá a dẹ̀ ń ṣe fún àǹfààní àwọn ọmọ wa ni so kò sí àfipá ṣe ń bẹ̀ tẹ́ bá lágbára ẹ darapọ̀ tẹ́ bá lágbára a lè fipá mú wọn. lọ́dún tó kọjá gbogbo iléèwé tó kópa ṣé ẹ mọ̀ pé tournament tọ́pọ̀lọpọ̀ mọ̀ ń gbé kalẹ̀ àwọn tó bá ṣepò kíní bá ṣepò kẹrin ló mọ̀ ń láǹfààní láti jẹ àǹfààní kankan ṣùgbọ́n a rí pé lọ́dọ̀ tí bàbá wa Sáàmù Olúalọ́ a rí pé lọ́dún tó kọjá gbogbo iléèwé tó kópa ni wọ́n jẹ àǹfààní kí ló dé tí bàbá wa tó fi ṣe bẹ́ẹ̀. lákọ̀ọ́kọ́ mo ní láti dúpẹ́ lọ́wọ́ bàbá Professor Sáàmù Olúalọ́ fún àtìlẹ́yìn àti èrò rere tí wọ́n ní fún àwọn ọ̀dọ́ pàápàá jùlọ ní Ìdó Òsì local government mo tún dúpẹ́ lọ́wọ́ ọ̀gá wa Dikin Yínká Adéyẹmọ àwọn náà wọ́n tì wá lẹ́yìn nígbà tí a bẹ̀rẹ̀ ìdíje yẹn lọ́dún tó kọjá lóòótọ́ àwọn tí ìpele kìíní sí kẹrin ni a ti ṣètò fún pé a máa fún ní ẹ̀bùn àti cup bọ̀ nígbà tí bàbá wa dé náà wá béèrè wípé àwọn tó kù kí la máa ṣe fún wọn ní plan kankan fún wọn ní ó yá ẹ ṣe báyìí ẹ ṣe báyìí ẹ ṣe báyìí
a dẹ̀ rí pé gbogbo iléèwé tí ó kópa pátápátá ni a fún ní ẹ̀bùn owó láti sọ́pọ́ọ̀tì wọn fún gbogbo àwọn nǹkan bóyá ìrìn àjò àti gbogbo ẹ̀. bẹ́ẹ̀ni. èmi ò tí ì rí irú rẹ̀ rí sẹ́wọ̀n kí bàbá náà lójúkọ bàbá tún bírèkì rẹ́kọ̀dù nìyẹn a jẹ́ pé gbogbo iléèwé tó bá tó kópa lọ́dún náà wọn ní nǹkan kan tó ń fẹ́ lùsì. gbogbo wọn náà ni ẹ̀bùn ti wà ńlẹ̀ fún. ló ti wà ńlẹ̀ fún bí kò sí pé kán síbẹ̀ kan wá ṣe dáadáa. ẹ rí i pé lọ́dún tó kọjá a rí àwọn ọmọ tá a rí mú gẹ́gẹ́ bí ohun tí bàbá wa gan fẹ́ torí pé gbogbo èrò bàbá ni pé láti ìlú Ìdó-Òsìwà kákan ọ̀rọ̀ ọmọ tó gbá bọ́ọ̀lù fún Arsenal èyí tó gbá bọ́ọ̀lù fún Chelsea tí bàbá sì ń ṣètò ẹ̀ lóní pele sí pele tá a sì mọ̀ pé Ọlọ́run ó mọ̀ gbà fún wọn lọ. ẹja wá ṣe báyìí ǹjẹ́ arọ́mọ tí ó yan yọ lára àwọn tó gbá tọ́námẹ̀tì ọdún tó kọjá. nígbà tí a parí lọ́dún tó kọjá àwọn ọmọ tí a kọ sílẹ̀ pé a fẹ́ wá padà wò wọ́n láti lè rí àwọn tí a máa mú lọ sí ilé ẹgbẹ́ agbábọ́ọ̀lù Adamimogo Football Club a rí 52 nígbà tá a ṣe ìdíje yẹn tán nígbà tó di oṣù kẹfà ọdún yìí a tún wá padà wá láti wá ṣe ìdánrawò trial fún wọn so a tún padà wá so ìgbà tí a dé a rí 8 tí ó ṣe dáadáa pé ok ẹja mú wọn lọ ká lọ wò wọn àdẹ̀kùn wọn lọ sí Abẹ́òkúta níbi tí football club wa wà so ìgbà tí wọ́n ṣe trial fún wọn tán 3 ni ó pegedé tí wọ́n yan yọ tán yányán pátápátá tí wọ́n wà nù ẹgbẹ́ Adamimogo Football Club di bí mo ṣe ń bá yín sọ̀rọ̀. ó dà ìbéèrè kan tí mo tún fẹ́ béèrè o ǹjẹ́ àwọn tó gbá bọ́ọ̀lù lọ́dún tó kọjá náà yóò láǹfààní láti gbá bọ́ọ̀lù lọ́dún yìí torí pé ká sọ pé èèyàn kan wà ní GS1 lọ́dún tó kọjá àbí GS2 àbí GS3 náà pé yóò tún ti lọ sí ìpele ẹ̀kọ́ tó kàn ṣé ó láǹfààní láti gbá àti pé àwọn èèyàn tó wà ní SS3 lọ́dún tó kọjá ṣe mọ̀ pé àwọn ti graduate báyìí wọ́n ti lọ ṣé wọ́n láǹfààní láti kópa àbí pé irú àwọn èèyàn bẹ́ẹ̀ àwa wọn mọ́ torí a ṣe screening lọ́dún tó kọjá. àwọn tí wọ́n bá ṣì wà ní ilé ìwé lọ́wọ́lọ́wọ́ torí ní ọdún tó kọjá ara àwọn tó wà ní SS1 tí wọ́n gbá bọ̀ ó mì pé lọ́dún wọn ti máa wà lẹ́sS2 bákan náà lára àwọn tó wà lẹ́sS2 tí wọ́n play kan tó wà lẹ́sS3 so far tí wọ́n sì wà nílé ìwé wọ́n láǹfààní àti kópa but ẹni tó bá wà ní SS3 lọ́dún tó kọjá ó mì pé lọ́dún yìí ó ti kúrò a gbàdúrà pé káwọn ọmọ wa kó máa repeat so I believe kò ti kúrò so irú ẹni yẹn kò lè láǹfààní láti kópa. ṣùgbọ́n ẹ jẹ́ àṣẹ báyìí pé onítàn wá retake nǹkan. ẹ tó wá jẹ́ pé ó wá retake ta dẹ̀ rí evidence pé lóòótọ́ ló wá retake a lè gbà láàyè because mo fẹ́ sọ nǹkan kan bí nǹkan tí mò ń bá wọn tí a jọ wà ní mọ́tò sọ̀ngbà tí mò ń bọ̀ ní ara àwọn ọmọ tó wá retake lọ́dún tó kọjá tí àwọn èèyàn protest against ẹ̀ pé kò yẹ kí ọmọ ẹ̀ play but a rí evidence pé ṣe ló wá retake mo ní ẹ jẹ́ ká fi ilẹ̀ but torí pé iléèwé wọn ṣe àṣemáṣe kan a sanction iléèwé wọn but ọmọ yẹn mo ní kẹjẹ ìgbà tó àdèmá wa parí ọmọ yẹn ló wà lára àwọn ọmọ tó dáa jù ó dẹ̀ wà nínú Adamimogo Football Club mo ṣe ń bá yín sọ̀rọ̀ mo wá ń sọ pé ká ní pé àtòrí nǹkan tí school ẹ ṣe ká disqualify ẹ kò sí bó ṣe máa rí opportunity because nǹkan tá à ń ṣe fún àwọn ọmọ gangan ni kì í ṣe fún ilé ìwé láti lè mú àwọn ọmọ yẹn láti lè máa tọ́jú wọn kí wọ́n lè débi tí Ọlọ́run fẹ́ kí wọ́n dé. ṣùgbọ́n kinní kan mo tún fẹ́ sọ ní Adamimogo Football Club yìí ǹjẹ́ ọmọ ó tún ráyè mọ kẹ́kọ̀ọ́ lápá kan àbí bọ́ọ̀lù nìkan ni ó gbajúmọ̀. kó tó di pé a bẹ̀rẹ̀ competition àwọn ọmọ méjì wà ní tá a ti mú nígbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀ football club alákùrẹ́ as far back as 2022 ìkan wà ní secondary school ìkan wà láyé institution bàbá ló ń sanwó school wọn di bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ wọ́n sì tún gbá bọ́ọ̀lù lọ. wọ́n dẹ̀ ń gbá even eléyìí tó wà ní secondary school yẹn òun ni number 1 goalkeeper wa bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ ẹ̀ láti kékeré ń gbà yẹn láti òun ni number 1 goalkeeper wa bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lónìí ó ti wà lẹ́sẹ̀ 3. ẹ ṣùgbọ́n ẹ jẹ́ n tún sọ kinní kan báyìí ọ̀gá wa bùsùn yìí ǹjẹ́ àwọn ọmọ wọ̀nyí torí pé Adamimogo Football Club ó ti ń gọ̀rẹ̀gẹ̀ ó ti ń lọ sókè gidi gan ǹjẹ́ ẹ tiẹ̀ lérò pé lọ́jọ́ kan bóyá èèyàn lè káwọn ọmọ lọ sí Saudi Arabia kó kó wọn lọ sí Qatar kó kó wọn lọ sí London. kì í ṣe pé bóyá ètò ti wà ńlẹ̀ fún gbogbo ẹ̀ pátápátá a kàn ń wò pé ká wo àwọn ọmọ yẹn ṣe mọ̀ pé tá a bá máa kó wọn jáde wọ́n ní láti jẹ́ nǹkan tí ó ṣe é mú yan gan. bẹ́ẹ̀ ni tí wọ́n mú tí mùsùlùmí sì ṣe pé bóyá a máa kó wọn jáde wọ́n á máa bèrè lọ́wọ́ wa pé bó la ti ríru àwọn ọmọ tí a kó wá ẹ̀ ẹ jẹ́ kí n sọ kinní kan mò ń bá àwọn èèyàn mi sọ láàárọ̀ ẹ̀ lọ́wọ́lọ́wọ́ ìdíje kan ń bọ̀ tí Adamimogo Football Club ti fẹ́ kópa tó dẹ̀ jẹ́ pé láti discover àwọn ọmọ tí àwọn òyìnbó máa wá tí wọ́n máa mú wọn. tó máa wá wò wọ́n scout àwọn scout. ó máa bẹ̀rẹ̀ ní ìparí oṣù yìí ìdíje yẹn dẹ̀ máa lọ fún bí oṣù méjì torí àwọn football clubs tó wà ń bẹ̀ wọ́n pọ̀ díẹ̀ àwọn scout tó dẹ̀ ń bọ̀ wọ́n pọ̀
bá a ṣe ní local scout la ní international scout tó ń bọ̀ gbogbo ìdíje yẹn náà ni wọ́n dẹ̀ máa stream live gbogbo nǹkan tá à ń ṣe ni pé láti rí àwọn ọmọ tí a lè mú lọ lẹ́yìn yẹn nínú ọdún tó ń bọ̀ lágbára ọlọ́run kọ́lọ́run kó ràn wá lọ́wọ́ kó ràn bàbá wa lọ́wọ́ a ti ń ṣètò bíi méjì mẹ́ta tá a bá rí pé ọmọ yẹn dáa ká mú wọn lọ sí Europe mo dẹ̀ mọ̀ pé ọlọ́run máa gbà kó sí. kán lọ ṣe trial lọ́run ẹja pàtẹ́wọ́ ẹ pàtẹ́wọ́ ìtumọ̀ ni pé ẹni bá darapọ̀ mọ́ Adamimogo FC ọmọ tó lògo ni nbo la tún lọ nbo la tún kí la tún wá kiri ọlọ́run bá a dá bàbá sí ọlọ́run sì túbọ̀ mọ ọrú bàbá lágbára torí pé bàbá ń rú àwa ọ̀dọ́ lágbára ó pọ̀ ìyóò ti wá lọ inú àwọn èèyàn ti dùn ọmọ tí ó bá kópa lọ́dún yẹ kó jáwé sóbì kóun náà kó lè ṣe bẹ́ẹ̀ kó lè yan ọyọ tá a bá ní agbábọ́ọ̀lù méjì àbí mẹ́ta ká tẹ̀ sọ pé mẹ́rin àbí márùn-ún níjọba ìbílẹ̀ Èdó sí ẹnu gbogbo àwọn ọmọ ṣe wọ̀tọ̀wọ̀tọ̀ yóò mọ̀ ṣe àbí mo pa lọ́rọ̀ ọdún nígbà tán bá wálé torí àwọn agbábọ́ọ̀lù lówó ju sínétọ̀ lọ o tó ṣe bẹ́ẹ̀ ọ̀gbẹ́ni Sidov odó ni yẹn sàmọ́ lóko gbogbo èèyàn ló mọ̀ yín kí làwọn nǹkan kan tó wà ńlẹ̀ bó o ní tọdún tó kọjá bó o ló ṣe rí só tẹ̀ yín lọ́rùn bó o ní tọdún náà yóò ṣe rí. ẹ ṣe olóòtú ẹ jẹ́ ká kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ bàbá wa Sam Olúalọ́ fún àgbékalẹ̀ ètò gidi tó ń gbé kalẹ̀ fún àwọn ọmọ wa lágbára lọ́run aláàánú jùlọ eléyìí ò ní jẹ́ àṣemọ̀. àmín. kádẹ̀ tó dúpẹ́ lọ́wọ́ bọ̀dá wa tó wà níbí pẹ̀lú support tán fún wa ní ọdún tó kọjá àti support tán fún wa lọ́dún yìí náà so far. Gbogbo àwọn nǹkan ti wà ńlẹ̀ ready fún tournament àfẹ́gbà yìí mo dẹ̀ believe pé lágbára Ọlọ́run kò ní sí any problem along the line. Gbogbo ẹ̀ máa lọ bó ṣe kó lọ ọ̀gá wa á padà sọ́dọ̀ yín àwọn kóòsì wa àbí kóòsì kí náà pé referees afọ́nfèrè láàrin gbùngbùn àti ẹlẹ́gbẹ̀gbẹ́ gbogbo ló ti ready àti àwọn kí náà ń pè ṣé medical aid àti gbogbo ẹ̀ ti wà ńlẹ̀ torí pé béèyàn bá ń gbá bọ́ọ̀lù ńgbà míì èèyàn lè sáré ní ìfarapa díẹ̀ àbí kó èèyàn fara ṣiṣẹ́ àwọn tí ó tọ́jú wọn ti wà ńlẹ̀ ṣùgbọ́n àwọn èèyàn wá sọ̀rọ̀ nípa báwo lè tó ààbò torí pé ètò ààbò tó kọjá lọ́dún tó kọjá àrí ó péye sí tọdún iná yòókù. tọdún iná máa péye kò sí nǹkan tó máa yẹ àti ètò ààbò àti ètò mẹ́díkà gbogbo ẹ̀ láti ṣètò. ló ti wà ńlẹ̀ ó dà nǹkan tẹ̀ ń sọ fún gbogbo òbí àti alágbàtọ́ báyìí ni pé kí wọ́n ṣe bẹ́ẹ̀ kí wọ́n wá wo bí ó ṣe lọ lónìí ní pápá àṣírí Ọ̀gọ̀gọ̀mọdù grammar school àti Èlò high school Ayétòrò Èkìtì yóò lọ ń bẹ̀ lónìí lágbára Ọlọ́run sì gbà fún wa bàbá wa ẹ fi dá gbogbo àwọn èèyàn lójú wípé tọ́námẹ́ǹtì tọdún yìí lágbára Ọlọ́run yóò dùn. mo fi gbogbo ọwọ́ sọ̀yà pẹ̀lú gbogbo ètò tá a ti ṣe sílẹ̀ mo dẹ̀ nígbàgbọ́ wípé tọ́námẹ́ǹtì tọdún yìí ó tún máa dùn ju ti ọdún tí ó kọjá lọ inú mi dẹ̀ dùn mo tún fẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn òbí wa nítorí tí ẹ bá wà ní tọ́námẹ́ǹtì ọdún tó kọjá inú yín gan máa dùn bí àwọn òbí ṣe jáde láti wá yé àwọn ọmọ wọn sí mo tẹ̀lé ẹni tó ń sọ pé nígbà tí àwọn wà ní secondary school ní 1970 kìíní kan àyè táwọn ń gbá lọmọ yẹn ń gbá ọmọ yẹn ṣe so ó jẹ́ kí inú àwa gan kó dùn wípé àwọn èèyàn nífẹ̀ẹ́ ohun tí à ń ṣe ní ìjọba ìbílẹ̀ Èdó. ó sì ẹ jẹ́ ká tún ṣe báyìí o torí pé bàbá wa wá lọ́dún tó kọjá o ẹ̀wọ̀n pé nígbà tí bàbá dé ẹlòmíì gan ti ẹ̀wọ̀n pé bàbá dé torí pé ẹlòmíì ò ti mọ̀ wí pé àga kan yóò sàrà ọ̀tọ̀ tí wọ́n gbé kalẹ̀ bàbá wa jókòó ó sì bá wa wò ó ìyẹn ìpele àṣekágbá àjẹ́ pé lọ́dún náà bàbá wa yóò tún wá. àti kìtẹ́ ẹ ṣáwọn nìkan wọ́n tún máwọn èèyàn pàtàkì bọ̀ tí wọ́n jọ máa wá. a sì tún múra ìsọjí wa náà a kò múra ìsọjí wa. gbogbo ẹ̀ náà la máa ṣe pọ̀ gbogbo ẹ̀ náà la máa ṣe pọ̀ kọ́lọ́n kó ràn wá lọ́wọ́. bàbá ṣe ń ṣèṣọjí tàdúrà wa ń gbà níjọba ìbílẹ̀ Èdó àti Èkìtì á tún mọ gbá bọ́ọ̀lù mọ́ gbogbo ẹ̀ mọ́ra wọn. lágbà Ọlọ́run dá gbogbo wa sí Ọlọ́run dẹ́yìn náà sí fún wa ọ̀gá wa náà Sidov Ọlọ́run dẹ́yìn náà sí. lónìí ó ti dà pé ká parí ètò báyìí ká ti lọ bẹ̀rẹ̀ ni ó ti ń ṣe mí bákan gbogbo ẹ̀yàn wọn wọ̀nyí sẹ́ẹ̀ ti rẹ́dà bẹ́ẹ̀ rẹ́dì torí pé a ṣe lójú yín lọ́dún tó kọjá tọdún tó kọjá dùn tọdún yóò sì dùn a sì ń ṣe bẹ́ẹ̀ ọ̀gá wa à ń pàrọwà sí bàbá náà lórúkọ gbogbo ilé wípé àwa náà tá à ń ṣe aré ìdárayá a nílò irinṣẹ́ a sì ti sọ lábẹ́ aṣọ tá a sì mọ̀ pé lọ́dún náà Ọlọ́run á gbàkóso àwa ti lọ́ọ̀nsì ẹ̀ sí gbòòrò nù yaba rí mathematician kò sí wàhálà Ọlọ́run ó ti sí bàbá wa náà wọ́n mọ̀ ṣètò rẹ̀ ẹ ṣé gan ẹ bá kí wọn lẹ́ẹ̀kan sí. lẹ́ẹ̀kan sí mo kí gbogbo ẹ̀yin èèyàn wa ní ìlú Ìdó Èkìtì àti Ìdó Òsì pé ṣàlàáfíà lẹ wà ẹ ṣé gan ni. ẹ ṣé gan ẹ ṣeun. ọ̀dà bí tibẹ̀ sí lọ nìyẹn lónìí ẹ ti mọ̀ pé ó máa lágbára lónìí ó mọ̀ firigidi fọ̀gọ̀dọ̀ dáadáa ẹ̀yin ọmọlẹ́dẹ̀ Nàìjíríà ẹ̀ tún mọ̀ ríran wò ládáadáa
pápá àṣírí tí ọ̀gọ̀gọ̀ mọ́dù ó máa ṣe bẹ́ẹ̀ mọ́ gba ìlejò tán yányán lónìí ẹ mọ́ ríran wò dáadáa lónìí sidọ́ọ̀fù ẹ̀yin tẹ́ ẹ̀ mọ sidọ́ọ̀fù ẹ mọ́ rí sidọ́ọ̀fù ọ̀gá wa àmọ́ sọ̀ lẹ́yìn à ń bọ̀ ní pápá àṣírí káwá gbogbo bó ṣe mọ́ ọ lọ́sà kò sí wàhálà ọ̀dà sidọ́ọ̀fù ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ lánàá lórí pápá ni ní Rabat ló ti ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Morocco nígbà tí ó ṣe lóní wẹ́wẹ́wẹ́wẹ́wẹ́ lágbára tibẹ̀ ọ̀dà gé méjì gé mẹ́ta tà á lóní táńsó lágbára tibẹ̀ àwọn ọmọ ológun ọmọlẹ́wà Nàìjíríà Victor Osimhen lórí mẹ́ wọ́n gbé Osimhen jáde ojú mi yán wọ́n ní kí ló ń tó ṣẹlẹ̀ ọmọ ológun wọn ti ta lóní táńbé àwọn orílẹ̀-èdè DR Congo wọ́n ní bàbá oògùn wọ́n ti tọmọ mi nìkan wọ́n gbé ọmọ mi jáde ojú mi yàn lẹ́yìn tí wọ́n gbé jáde tán wọ́n bẹ̀rẹ̀ sí ní gé méjì gé mẹ́ta wọ́n ta wá lóní táńsó wọ́n ṣe bẹ́ẹ̀ wọ́n padà wá lù wá goliwoo mi gba sáwọn ni wọ́n fi ṣe kàbí báṣì lọ́kọ́ ṣe bẹ́ẹ̀ wọ́n ní mo ní confidence tán yányán wọ́n sì ti mú amúlé tó ṣe bẹ́ẹ̀ tó ṣẹ̀rọ̀ ọ̀tọ̀ wọ́n ti gbé wọlé ilé mọ́ ń fò bí gẹ́ ń fò bí àṣà ni nígbà tí mo ti rọ́wọ́ rẹ̀ tó ṣe bẹ́ẹ̀ tó sọwọ́ wọn ń jẹun wọ́n ní gbèdé yìí yóò mú bọ́ọ̀lù o ṣùgbọ́n ọmọ kan bẹ́ẹ̀ nú ayé táwa yìí Stanley Wabali amúlé tó ṣe bẹ́ẹ̀ tó ṣẹ̀rọ̀ ọ̀tọ̀ nú ayé Stanley Wabali ní gbẹgbẹgbẹ lẹ́yìn tó ń ṣe kò jẹ́ mi èmi tí mo ti mú bọ́ọ̀lù ní wọ́n ṣe èjì dáadáa kó ń bẹ̀ náà ń gbọ́dọ̀ ti wá DR Congo kẹ̀ òun náà ṣe bẹ́ẹ̀ ọ múlé ọ sì múlé dáadáa ọ ṣe bẹ́ẹ̀ wọ́n fẹ́ ta sẹ́wọ̀n níbo lẹ fẹ́ ta sí ṣùgbọ́n àwọn agbábọ́ọ̀lù wa ó bá dìbà Sẹ̀mí Àjàyí ọmọ ológo ó ta lóní táńbélé ọmọ yìí sapá wẹ́wẹ́ ọ ṣe bẹ́ẹ̀ ọ lè dànù á dùn mí o ṣùgbọ́n orílẹ̀-èdè DR Congo wọ́n gbá wa tán yányán ni tí wọ́n bá padà wá lọ yóò padà wá dùn mí ajẹ́gbẹ́ ayé gbé wọn gógó ni àwọn eléyìí gbá wa tán yányán Alẹ́sì Wòbí ọmọ ológo ó gbìyànjú àìmọye góòlù tá a sọnù Ọlọ́run ṣàánú fún wa àṣà àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọ̀yà ẹja máa sọ àbí kí ló ń tá a fẹ́ ṣe ayé lè gbìyàn ayé bá gbìyàn gbogbo ńgbà mí àdúgbò àfọlọ́ náà kí ló kù kí ló tún kù èwo ni kí ló kù èwo ni torí ojú ti bẹ̀rẹ̀ káfíń rojà bó ṣe ń ṣe èwo ni ìwọ Sidọ́ọ̀fù náà gbégò sódú ìwọ náà gbégò sódú ìwọ nìkan ní ológo torí pé gbogbo ẹ̀ náà kàn sí báyìí kì í ṣe ní nǹkan ló yẹ kẹ́ ẹ ṣakọ ó yẹ. kí ló dé. ó jà mí lójú gbàjẹ́ ẹ̀ ẹ lórí Super Eagles ní aṣọ mọ́. nígbà tí mo ti símọ̀ gan tó nǹkan fẹ́ gba penalty lánàá akọgọ lòún fi gbá. imagine that rubbish. ṣé kò gbá wọlé ni. gbá wọlé kẹ. ó gbá wọlé ó gbá wọlé sọ́wọ́ kípà. nígbà tí Moses ò bá lè gbá góòlù sáwọn ta ló fẹ́ gbá góòlù sáwọn ó dùn mí lánàá ọmọ ológo amúléwá sì gbìyànjú ó ṣe bó ti mọ̀ ń ṣe kì í disappoint wa orí wa disappoint lánàá yẹn ó dùn mí lánàá ẹ mọ̀jà tọ́ra wa ó dùn yàn kí ló wá ṣẹlẹ̀ gan báyìí ṣé orílẹ̀-èdè Congo àbí kí ni wọ́n ń pè wọ́n DR Congo ṣé nǹkan tó ṣẹlẹ̀ lánàá oyè orí bẹ́ẹ̀ àbí oyè orí bẹ́ẹ̀ àbí pé wọ́n kàn àǹfààní ni wọ́n kàn rí tí wọ́n fi lù wá. ó ṣe ni láàánú pé Super Eagles wọ́n dojú ti ọ̀pọ̀lọpọ̀ Nigerians tó ní believe nínú wọn lánàá yẹn torí tẹ́ bá wò eventually tí Super Eagles bá padà àwọn match yẹn a jẹ́ pé football ò fi ẹ̀ àwọn guys yẹn wọ́n gbá wa completely ni wọ́n no as in wọ́n play bígbà tó bá ní Brazil bá Benin Republic play. bígbà tí Argentina tó lọ bá Angola play. we were completely outplayed. ẹ̀ka tẹ̀ wá sọ pé àwa lọ sí World Cup náà kí la ṣe bá a ṣe gbá ẹ̀ náà là á ṣe gbá lọ́run. mo máa ń sọ nǹkan kan fún àwọn players mi àbí àwọn tó bá kí ẹ̀ láti listen sí ọ̀rọ̀ tí abájọ́ ń bára wa sọ. As a player or as a team, if you want to compete ní highest level o ní láti prepare ara ẹ to face the best. Not until you be the best then you become the best. o lè máa play ní abẹ́lé kó believe pé wọ́n local champion ẹ̀ kó dibi tó yẹ kó ti show talent ẹ̀ kó máa play bí ìgbà tó máa wọ pé nǹkan so nítọ̀ nǹkan ń ṣe rubbish làwọn guys yẹn gbá lánàá and coach wa náà ṣe mistake kan lánàá tèmi rí mo mọ̀ pé kò lè perfect torí kò sẹ́ni tó perfect. bẹ́ẹ̀ni. but owó fúnra ti mọ̀ pé Osimhen ní injury the only players tó lè dédé ṣe anything at any time ó ní Ademola Lookman torí pé ó ṣe substitution tó ṣẹlẹ̀ ní last match tó work ṣebí Osimhen wà ń bẹ́ẹ̀ gbà yẹn Osimhen ti jáde Ademola Lookman tó tún lè ṣe anything ó tún remove ẹ̀ ní early second half. And you are expecting Moses Simon láti kó wá ṣe miracle. Moses Simon at his age kò lè ṣe anything mọ́ tá a bá fẹ́ tan ara wa jẹ́ age ti wà ní side ẹ̀
torí pé ó ní young face ò ní ká believe pé ó lè ṣe anything. èmi wò pé kò tí jẹ́ wọn 20. Moses Simon ní real age àti over 40 years ní real age even football age close to 30 but I'm telling you ní àwarawa síra wa àti close to 40 if not 40 years. bẹ́ẹ̀ á rí i pé kò ṣe dáadáa tó lánàá ó sì mọ̀ ṣe dáadáa sẹ́yìn o. egun ni kò ṣe shit tí ojú bá tiẹ̀ ṣe shit pé ó ní young face egun á tẹ̀ lára ẹ̀. ẹ ṣùgbọ́n àwọn Ronaldo sì ń gbá bọ́ọ̀lù àwọn baba Thiago gbogbo wọn sì ń gbá bọ́ọ̀lù. ara wa yàtọ̀ sára ara yàtọ̀ sára tá a bá dẹ̀ gbọ́ story Ronaldo a lè máa fi àwọn bíi Ronaldo àti Messi àwọn yẹn wà exceptional a lè máa fi wọ́n wé other players because tí Ronaldo bá ṣe ń play at age 40 tó ṣe ń play more than 90 minutes non-stop ká máa fi wé ọmọ 30 kìíní kan years no we can't compare them. kò ṣe é fi wéra wọn. kò ṣe é fi wéra. kàtẹ́rọ́jà kí lórí sọ̀rọ̀ yìí. ní ìfẹsẹ̀wọnsẹ̀ àná yẹn ó burú jáì ní nǹkan tí Super Eagles ṣe lórí pé tá bá wo ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn a rí pé àárín gbùngbùn ìyẹn midfield ni wọ́n ti ń gbá bọ́ọ̀lù lọ́wọ́ wájú tó dẹ̀ jẹ́ pé yàtọ̀ sí Iwobi tó jẹ́ pé òun náà ló tún fakọyọ ní ìfẹsẹ̀wọnsẹ̀ tí a gbá kẹ́yìn yàtọ̀ sí Alex Iwobi kò tún sí ẹni tó jẹ́ pé ó ń ṣe tó ń gbá bọ́ọ̀lù sọ́wọ́ wájú láàrin yẹn tó dẹ̀ jẹ́ pé ó ń fa ìfàsẹ́yìn wá fún àwa góòlù tó kọ́kọ́ gbá wọlé lọ́wọ́ wa ọwọ́ Wilfred Ndidi ni wọ́n ti gbà tó dẹ̀ jẹ́ pé ìṣọwọ́ tí Wilfred Ndidi ṣe bó ṣe di àárín gbùngbùn yẹn mú. kò fakọyọ tó. kò fakọyọ tó. èmi wá wò pé ṣèṣe àwọn fatigue àbíkílẹ̀ wọ́n ń pè é ló ti fà á torí pé bọ́ọ̀lù tí wọ́n lọ gbá tí wọ́n gbá extra time ó bóyá ó ti rẹ̀ wọ́n. even kò jẹ́ fatigue ṣe bá ní àwọn options tá a fi lè replace. bẹ́ẹ̀ni. irú àwọn Raphael Oyedika yẹn wà báyìí and the likes wọ́n wà níbẹ̀ tó yẹ pé sẹ́ni ò bá play dáadáa ẹlòmíà play dáadáa but ẹni kò play dáadáa ó dẹ̀ filẹ̀ síbẹ̀ for the whole of the match. ẹ rí i pé ọmọ Benjamin wọ́n lóyọ wọn réèyàn tí wọ́n lè fi rọ́pò ẹ̀. wọ́n lé irú ọmọ yẹn wọ́n dédé yọ irú ọmọ yẹn jáde nínú match kò possible. wọ́n lè yọ ìgbà tí ó ní ìfarapa ráńpẹ́ gan-an ó ní láti dìde padà torí tí wọ́n bá yọ irú èèyàn bẹ́ẹ̀ yẹn tó yẹ pé ara ẹ̀ ti wà ní òkè máàcì. ẹ ṣé kí ni ò lè gbá ni captain wa. Justekong. 2 right back la pé tábà wo. ká ní pé Ekong dẹ̀ wà bẹ́ẹ̀ ó mọ penalty play. ó mọ play ball yẹn pé centre back ní true Ekong ń gbá kì í ṣe. ọ̀la ìnáwó dẹ̀ wá tí ìbá ọ̀rá gbá yìí ẹ̀ jẹ́jẹ́jẹ́. ṣe rí ipò right back yẹn ó wà lára wọn àti full back 3 àti 2 left back right back ó jẹ́ ipò kan tó jẹ́ pé ní orí pápá ó máa ń kún dandan látàrí pé tí àwọn winger àwọn òdìkejì tó bá ń bọ̀ àwọn ẹni á kojú wọn ilé tí wọ́n yàtọ̀ sí tó bá ń lo wing back yìí ó tún jẹ́ ilé tó jẹ́ pé iṣẹ́ wọn ó tún máa ń ní agbára ju full back lọ torí wing back wọn á lọ síwájú wọn á padà sẹ́yìn ṣùgbọ́n tá a bá wo ìṣọwọ́ gbá bọ́ọ̀lù Frederick Benjamin lánàá kò sí ẹni tí ó support yẹ ní apá ọ̀tún yẹn tó fi jẹ́ pé ó lè jáde sí ọwọ́ wájú láti fa wàhálà iṣẹ́ wa ó mú lómi gan. bẹ́ẹ̀ ni àwọn bíi mẹ́ta tó jẹ́ pé ó ń wá sọ́dọ̀ òun nìkan tó dẹ̀ jẹ́ pé kò sẹ́ni tó ń dá wọn dúró ní apá midfield yẹn tá bá wo ìfẹsẹ̀wọnsẹ̀ tí agbákẹ́yìn tí a ti jáwé olúborí a rí i pé ìṣọwọ́ tó fi ń progress bọ̀ síwájú yẹn ni pé kò sẹ́ni tó fi bẹ́ẹ̀ dààmú ẹ̀ ní apá ọ̀tún yẹn tó jẹ́ pé àti pé nínú ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn náà ká ní pé èèyàn wà tí ó lè gba center back yẹn tí Calvin Bassey tó wà ní left back nǹkan ọ̀tọ̀ là á tún máa sọ torí kí ni ìṣọwọ́ tí Calvin Bassey ìbá ṣe gbábọ̀ ní left back yẹn ìbá fakọyọ. wọ́n tún fún alágbára níbẹ̀ yẹn ju nǹkan táwọn ọ̀dà. ẹja kò ń bẹ̀ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ tí wàá ti bá wa náà nìyẹn. bẹ́ẹ̀ ó di dandan. bẹ́ẹ̀ ni èèyàn kì í wáyé kí tiẹ̀ mọ́ bá. ẹja ṣe báyìí ìdíje Nations Cup wọn máa bẹ̀ lọ́dún tó ní oṣù tó ń bọ̀ ṣùgbọ́n 21 àbí ọjọ́ 21 kí ni tá a bá ti lè gba kọ́ọ̀pù kí la fẹ́ lọ sí ikọ̀ yìí lè gba kọ́ọ̀pù fún wa.
àbí final àtúnjà àbí sẹ́mi. Nations Cup tá a fẹ́ gbá ṣe bára àwọn tá a fẹ́ bá play Nations Cup la bá gbá kínní. àwọn Congo àwọn Gabon. àgbà àti wàá bá Cameroon pàdé o àti bá àwọn Senegal pàdé o àti Morocco àti Egypt àti Tunisia àbí. Tunisia láti ẹ̀kọ́ kọ́ ní. kèrè bàbà. Beauty Santari Sapoja. ṣe wọ́n Frederick ọmọ ọlọ́mọ ẹ̀kọ́ pa ṣe Ọláìná á ti jí dégbà yẹn àbí òtí. yes ó possible kọ́ Ọláìná ti dé nígbà yẹn ó possible kọ́ Ọláìná ti dé nígbà àwọn yẹn. dédé bàṣẹrò náà àmọ́ nǹkan tó jẹ́ kọ́ ní kinní kó ló Oyèdìkà kó mọ̀ ló Oyèdìkà á rí pé ẹ̀mí kí náà pé ìdíje òfin bẹ́ẹ̀ gbé àárín gbùngbùn yẹn lọ títí mọ́. even tá a bá wo last match wa kó tó di eléyìí tá a gbá yìí ẹ rí i pé ó di time kan tí ò sí nǹkan kan táwọn midfielders wá gbá mọ́. tó ń gbá mọ́ tó yẹ pé àwọn goals tá a padà rí yẹn ó wá látẹ̀yìn ni ẹ wo movement ọmọ Frederick tó lọ fún Osimhen ní assist yẹn tí ó bá jẹ́ pé energy tó gbé jáde látẹ̀yìn tó lọ fi fún Osimhen kò sí anybody nínú àwọn midfielders wa tó make irú movement yẹn jáde. ṣé Tolú Arókòdáre tó yẹ kó lọ sí Nations Cup torí pé mo rí nǹkan kan tí Arókòdáre gbá lánàá bọ́ọ̀lù tó yẹ kí Arókòdáre gbé sáyà kì í ṣe kó forí kì í ṣe ìyún bọ́ọ̀sì ni tán bá ti gbá bọ́ọ̀lù yẹn long green tán bá gbá sí kàkà kó dó sáyà àyà àtúntì síta nígbà tó wá gbá kì í ṣe extra time ní Victor Osimhen wá pé mo gbé bọ́ọ̀lù sáyà wàá gbé sáyà ní pẹ̀ kò sáà bí mo ṣe máa ń ṣe á rí i pé àìlè gbé bọ́ọ̀lù sáyà lọ́wọ́ wájú kò séèyàn tó lè support Adams mọ́ ìyẹn lọ́wọ́ wájú ń bẹ̀ á rí i pé kò sí kankan ẹ̀ rí i pé wọ́n padà yọ. nǹkan tó ṣẹlẹ̀ sí ọ̀rọ̀ Arókòdáre wọ́n gbé wọlé wọ́n tún padà yọ. ó ní nǹkan táwọn olóyìnbó máa ń pè ní finishing article bọ́ọ̀ yẹn ó ti ń ṣe finishing article àwọn nǹkan tó ń ṣe ń try láti build up díẹ̀díẹ̀ ni. ẹ̀yin kóòsì abájọ tó fi mọ́ lọ sí kọ́ọ̀sì ìtẹ́ fi lọ sí kọ́ọ̀sì ẹ ti ń sọ ẹ̀wọ̀n finishing article ẹ máa kátìkó ya ẹ jẹ́ ẹ máa lọ. so àwọn nǹkan tó ń ṣe ń try láti build díẹ̀díẹ̀ ni a lè fi nǹkan tí Arókòdáre á fún wa ká fi wé nǹkan tó Osimhen á fún wa a lè fi nǹkan tí Arókòdáre á fún wa ká fi wé nǹkan tí Táíwò Awóníyì ká fún wa tí o bá ṣe injury tí Awóníyì yẹn ní ara àwọn players tó tún lè dédé ṣe nǹkan kan fún wa nínú kìnínní nìyẹn but I believe pé with time irú àwọn Arókòdáre Adams yẹn àwọn náà good replacement ni wọ́n good options ni wọ́n tí ò bá sí àwọn yẹn nílẹ̀. Victor Osimhen. yes but as a coach nǹkan tí èmi rí nípa Adams yẹn ojú pé kò lè dá lead line single handedly kan bí Victor Osimhen kò lè dá tolé kò lè dá lead kó sọ pé òun la ṣáájú kó òun dúró bẹ́ẹ̀ kò lè dá tolé irú rẹ̀. so ó nídìí èèyàn kan lẹ́gbẹ̀ẹ́ tí ó mọ̀ tájọ mọ́ ṣiṣẹ́ yẹn irú Arókòdáre yẹn ó lè ṣe as time goes on but kò tí lè ṣe báyìí irú àwọn Awóníyì yẹn tó lè ṣe nǹkan tí Victor Osimhen ń ṣe ó lè mọ́ lè ṣe tó but òun náà lè ṣe yes. ẹ̀yin kò sí ọ̀rọ̀ yé yín àwọn èèyàn mọ̀ pọ̀ lójú òkú bíi pé láwẹ́kọ̀ gbogbo wọn ló ti wà ń bẹ̀ Láre Olókèṣùsì Samiri ṣì àbí bẹ́ẹ̀ ni àwọn náà wà ń bẹ̀ Lẹ́gbẹ́ Junior Ọlábọ̀dé Ògúnlẹ́yẹ olókọ bàbá mi wọn ò tiẹ̀ mọ̀ bàbá mi ṣùgbọ́n mo sáwọn pé wọ́n wọ̀rọ̀ sọ nǹkan tó ṣe mí lánàá kọjá gbogbo nǹkan tó mi ò lè sùn lánàá mi ò lè jẹun láàárọ̀ yìí Tèmítọ́pẹ́ Ọlájàmú torí pé èmi tí mo ti ń plan pé mo fẹ́ lọ cover news láti Amẹ́ríkà Abíóyè Abdulrasaq Tìmú Tyler gbogbo wọn ló wà ń bẹ̀ Fásanmí Ayọ̀bámi Olúwaṣeun Joscash Emi Frosh gbogbo wọn ni wọ́n ń wò wá lọ́wọ́ tí wọ́n sì ń dùn sí a Nations Cup ló kàn báyìí òpù kan tá a ní Cameroon ò lọ sí World Cup Nàìjíríà náà ò lọ sí World Cup nǹkan tó wá ṣẹlẹ̀ sí wa lọ́wọ́lọ́wọ́ yìí ẹ̀bi ta ni torí pé ó dàbí kóòsì mẹ́ta la lò tá a fi gbá qualifier Eric ṣe ó padà wá ó qualify wa fún World Cup ṣèbó ló qualify wa fún Nations Cup ó gbìyànjú nípele tó gbé wa dé kò sí nǹkan kan tó gbọ́dọ̀ bu akọ́nimọ̀ọ́gbá wa torí kí náà pe penalty èyí jẹ yóò jẹ ni bí Brazil bá gba France àti ṣèbí France 2022 àti Argentina ló gba bí France ṣe gbìyànjú tó wọ́n lù wọ́n kò sí kan tí ò lè ṣẹlẹ̀
lápá tibẹ̀ aṣojú òpó lẹ̀ fẹ́yàn ọmọ nàìjíríà ó dàgbà àwọn nàìjíríà gan wọn ẹnu wọn ò lè dùn pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ lánàá. ẹja máa sọ nations cup ló kàn tá a fẹ́ máa sọ ó ti ṣẹlẹ̀ ó ti ṣẹlẹ̀ ká gbàgbé nípa ọ̀rọ̀ ká gbàgbé nípa world cup tá a bá lọ bẹ̀ náà gan àmọ́ ibi tá a máa dé ó lè jẹ́ Saudi Arabia ni ó padà lù wá kọ́nà kó ṣàánú wa àṣà àti díbẹ̀ ẹja wa lò àjọ NFF tó yẹ kí wọ́n dismantle wọn kí torí pé ká ní pé tí bá jẹ olórí tí bá jẹ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà torí pé bọ́ọ̀lù ló máa wà láyà mi jù. ọ̀rọ̀ àwọn NFF mi ò mọ nǹkan tó ń tèkà àwọn tó wà ní in charge tó ń fi lè total overhauling lọ́yẹ̀ kan ṣe fún wọn. kólúkúlùkù mọ́ ọ lọ. kórí wọn máa lọ ó yẹ kán allow àwọn ex players wa tó tún ní more knowledge nípa ọ̀rọ̀ football yẹn kó máa jẹ́ pé àwọn ló yẹ kó jẹ ààrẹ àjọ tí ń bọ̀ ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Cameroon ká tiẹ̀ gbà pé tiwọn náà bá wọn báyìí but then irú Samuel Eto'o yẹn òun ló wà in charge of football níbẹ̀ báyìí. ọ̀rọ̀ tí ẹ̀ tó dẹ̀ ń sọ ó dẹ̀ padà ń ṣe ẹ rí i pé ó mọṣẹ́ rẹ̀ ń ṣe ipe ẹja ṣe báyìí ṣùgbọ́n tẹ́ ẹ bá ní pé báyìí lẹ́yìn fẹ́ ṣe kò sí wàhálà o ṣùgbọ́n tẹ́ ẹ bá ti ṣe báyìí ni ó padà wá rí ó sì rí bẹ́ẹ̀ a rí i pé Cameroon lọ́wọ́ tí wọ́n wà wọ́n láwọn agbábọ́ọ̀lù tó gidi gan kò yẹ kí Cameroon máa lọ sí World Cup àwọn Hope Africa òun ni Cameroon Hope Africa òun ni Ghana Hope Africa ni Ivory Coast Hope Africa òun ni Nàìjíríà àwọn kọ́ńtì táwọn sọ ìtọ́ ọ̀bá àti ẹ̀mọ́ pé kí ló ń pe Morocco àbí kí lẹ́ ń pè wọ́n ti lè wá lè dé semi final torí pé wọ́n fojú sí wọn lára ṣùgbọ́n lọ́dún yìí àbọ̀dún tó ń bọ̀ wọ́n fojú sí Morocco lára kí Morocco má lọ rò pé. lára àwọn ìbéèrè tẹ́ béèrè pé a lè bú ní kò ṣíwá yìí a lè bú torí àwọn kan tó ibi tó ti bá Nàìjíríà ibi tó gbé wa dé ó try ó gbìyànjú gan first 4 matches tí Nàìjíríà kọ́kọ́ play a ní 3 points a gbá 3 draw 1 lose àbí ẹ̀kọ́ ni Finidi George mo ti ẹni yẹn failure ti ẹni. ó tiẹ̀ sọ̀rọ̀ onípèsè láwọn agbábọ́ọ̀lù tẹ rí oníkó ọ̀gẹ́sì Super Eagles ó ní torí pé tó bá ń bá wọn sọ̀rọ̀ ò lè bá wọn sọ̀rọ̀ ìtumọ̀ ni pé a nílò olùkọ́ni ìgbà ayé àwọn kí wọ́n pe Steve Keshi ti kọjá a sì rí pé Steve Keshi náà nígbà tó ń wá èèyàn kan ló lò tó jẹ́ funny base tó wá ń gbà náà yẹn Moses àbí nígbà náà a rí pé Moses dẹ̀ kópa tó dáa ṣùgbọ́n ẹ rí pé àwọn ọba àgbọnà àti kí wọ́n pe Sunday Omba wọ́n jẹ́ àwọn tó ń gbá ní líìgì wa tí wọ́n sì ṣe dáadáa wọ́n gba ìdíje AFCON wọ́n gbà fún wa nígbà náà àwọn Mikel Obi tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n gbà fún wa 2013 ní orílẹ̀-èdè South Africa àwa sì ń gbàgbọ́ wípé olùkọ́ni ó jẹ́ olùkọ́ni tí ó tiẹ̀ ti sọ tẹ́lẹ̀ náà kò sọ pé òun lè gba World Cup tẹ́lẹ̀ ó ní probably 2030 ní promise ṣùgbọ́n mò ń wo Nàìjíríà ṣé a lè ní ṣé a lè ní sùúrù fún títí di ọdún 2030 lèmi kàn ń sọ. àṣà adoption. no adoption ìgbàgbọ́ tèmi ni pé ó yẹ kán fi arákùnrin yìí lẹ̀ ó yẹ kán fi arákùnrin yìí lẹ̀ tán bá mọ̀ pé yes wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe. yes meanwhile a ní àwọn indigenous coach tó lè ṣe irú nǹkan tẹ́ni ń ṣe náà but wọn ò ní fún wọn ní free hand láti operate. yàtọ̀ sí àwọn agbábọ́ọ̀lù alátòkè òkun gan-an wọ́n lè mọ̀. a ní àwọn indigenous coach tó lè ṣe mọ̀ pé gbogbo nǹkan ń ṣagídí ó ní bí èèyàn ṣe lè máa relate mọ́ players ẹni tí tàjọ wá láti ibì kan bí màá ṣe relate mọ́ brother mi yàtọ̀ sí màá ṣe relate mọ́ yín. bẹ́ẹ̀ni. so ó ní bí wọ́n ṣe máa bá players sọ̀rọ̀ ó lè believe pé matured man bí wàá ṣe bá sọ̀rọ̀ kọ́ wàá ṣe bá ọmọ kékeré sọ̀rọ̀ náà ó ní bí wàá ṣe máa relate pẹ̀lú irú àwọn then àwọn tí mo believe ó lè ṣe irú nǹkan yẹn tí ó bá ń ṣe àwọn ẹ̀sùn tó fi kan irú Samson sí àṣà òun ló yẹ kó jẹ́ best Nigeria coach. bẹ́ẹ̀ ni torí pé kò sígbà tó bá gbé ọ lọ tournament ó ní kó wá débi tó ní síbẹ̀ tó lápẹẹrẹ bẹ́ẹ̀ ni irú síyáṣí àlọ́ yẹ kó jẹ́ bẹ́ẹ̀ ṣùgbọ́n nígbà tí wọ́n ti fẹ̀sùn kàn pé òun náà gbowó kìíní kan ẹ̀ ló ń bolẹ̀ tí ń pè kí ló kọ yín. Samuel lórúkọ mi láti Ìfìṣe. à ń gbọ́ yín o ẹ kú oríire àná. Kò possible kírú ẹ̀ má wáyé olóòtú. à ń gbọ́ yín sà. Ohun tó ṣẹlẹ̀ ni pé a rí lára àwọn agbábọ́ọ̀lù wa pé ẹ̀mí ìbẹ̀rù fún penalty ó wà lára wọn. Torí bó ṣe ń lù sí penalty yẹ kò yẹ kírú ẹ̀ wáyé a rí tó yẹ kí gbogbo training wọ̀nyẹn kó ti wáyé ní bí wọ́n ṣe ń gbá penalty. Kò yẹ kírú ẹ̀ tún padà wáyé káàtẹ̀ ní àtúmọ̀ ní àǹfààní láti dé World Cup. ẹ ṣeun ọ̀rọ̀ tá a ti ń sọ báyìí torí pé a gbọ́dọ̀ wo bí tá a kù sí báyìí ká sì mọ bí ìdíje ife ẹ̀yà àgbáyé ó ṣe rí ìdíje ti ilẹ̀ Áfíríkà ẹ̀ ló ń bọ́lá tí ń pè kí ló kọ yín.
hello ohun tí Super Eagles lè fi compensate wa òun ní kàn gba Nations Cup. torí mi ò mọ bí a ṣe fẹ́ sọ àárín gbùngbùn wa kò sí nǹkan kan bẹ́ẹ̀ látìgbà tí Mikel Obi náà ti lọ àárín gbùngbùn yẹn mi ò rò pé a léèyàn tó ń gbá àárín gbùngbùn mọ́ tó yẹ pé láàárín gbùngbùn ní bọ́ọ̀lù yẹ kó ti mọ́ wá tó bá yẹ pé ti wings a ní wọn ọwọ́ ẹ̀yìn wa dáa ṣùgbọ́n láàárín gbùngbùn kò sí nǹkan kan bẹ́ẹ̀ tó bá yẹ jẹ́ pé lọ́wọ́ wájú a sì lọ́wọ́ wájú ṣùgbọ́n lọ́wọ́ wájú wa náà tá a bá wò báyìí tí Victor Osimhen ò bá ṣáà ti gbá bọ́ọ̀lù wàhálà kan á ṣẹlẹ̀ ṣùgbọ́n ní Unity Cup Victor Osimhen ò gbá náà. olóòtú ṣe rí nǹkan kan tó ṣẹlẹ̀ nípa ọ̀rọ̀ football ó ní bí àwọn coaches bọ́n ṣe máa set up team báwọn coaches dẹ̀ bọ́n ṣe máa set up team each department ló ní leaders tiẹ̀ ìwọ tó bá ń play as DM ó yẹ kó ti mọ̀ pé ẹni ẹ ló máa jẹ́ link up láàrin defence to the midfield lẹ́yìn tó bá ń play DM then ìwọ tó bá ń play as number 10 ìwọ ló máa jẹ́ ball carrier láti midfield to the attack but aláki number 10 yẹn nǹkan gan tó ń ṣe wá ní kẹ́ni yẹn ìwọ ibi tán try láti lò síbi àwọn ọmọlọ́mọ yẹn try kò sí nǹkan tó fẹ́ ṣe but èèyàn lè offer nǹkan tí ò ní kó offer nǹkan tó ní èèyàn lè fún yàn èèyàn lè fún yàn nǹkan tó ní mọ ló ń ṣe yẹn but báwo la ṣe fẹ́ sort out problem wa ó kù sọ coach wa because mo believe pé with the calibre of players ta ní kò a lè compete ní world stage but báwo la ṣe arrange àwọn players. báwo la ṣe fẹ́ lò wọ́n. ó dáa Sidof ó kọ́ yín. orúkọ mi ni Jimoh Quadri Ayọ̀dèjì tí gbogbo èèyàn mọ̀ sí Coach Sidof. Coach Sidof. Yes. Lónìí kí ni ó ṣẹlẹ̀ lórí pápá Ọ̀gàngànmọ́dù. ẹ̀ka tá a ṣẹlẹ̀ lórí pápá Ọ̀gàngànmọ́dù náà ni pé káwọn èèyàn ṣàjáde kan wá wò wá kan wá wo àwọn ọmọ kéékèèké bó ṣe fẹ́ kojú ara wọn gbá bọ́ọ̀lù. ẹ ṣe gan. mo dẹ̀ nígbàgbọ́ pé anybody tó bá wo bọ́ọ̀lù yẹn ni wọ́n á dùn láti lọ lé pé no àwọn ọmọ yìí gbá bọ́ọ̀lù dáadáa. ó dà ẹ ṣeun látọ̀dọ̀ Rogers. a lọ sọ́gàngànmọ́dù náà ni. ká máa lọ sọ́gàngànmọ́dù. à ń lọ láìpẹ́ yìí. àti à ń múra náà nìyẹn. ká lọ wo. ká lọ wo bó ṣe mọ́ ọ lọ lónìí ká gbé lóní gbígbégbé. ká fi àwọn ìṣẹ̀lẹ̀ tó bá ṣẹlẹ̀ lórí orí pápá lẹ́nìí ká fi tura wa nú. bẹ́ẹ̀ni ká fi tura wa nú ó yá. orúkọ mi ní Ayọ̀mídé Ọlábí yóò máa pàdé ní ọ̀la. ẹ ṣe gan. ọ̀dà kò ní ju bẹ́ẹ̀ lẹ́yìn ọmọ Nàìjíríà ọ̀dà bó ṣe mọ̀ rí nù 09020251082 Ọ̀gàngànmọ́dù yá ọ̀gángan bẹ̀ gángan lónìí ká ṣe bẹ́ẹ̀ ká lọ wo bó ṣe mọ̀ lọ pápá àṣírí yẹn máa gbàlejò lónìí dáadáa ni ọ̀dà ìjẹ́ ń sọ fún Veronica Káyọ̀dé mo rí yín Adéoyè Adébáyọ̀ Kẹ̀mbẹ̀ṣẹ̀ àti Àkókò Kọ́ládé mo ṣe bẹ́ẹ̀ mo rí yín tán yányán ẹ ṣe gan. Adamimogo radio station lẹ́ ń gbọ́ Adamimogo radio station omilẹ̀ títí. Adamimogo radio station lẹ́ ń gbọ́ Adamimogo radio station omilẹ̀ títí. Mọ́mí and dádì súnmọ́ bí brother and sister tẹ́tí gbọ́ lọ́ba lọ́ba pẹ̀lú ìjòyè ẹ tẹ́tí gbọ́ ìkànnì yìí gangan ni kẹ́ ẹ máa gbọ́ o. 107.7 FM ní tiwa o. Adamimogo radio station lẹ́ ń gbọ́. Ìdúró gangan mọ́bí láwa. Radio station omilẹ̀ títí. Apolówó ọjà o kájébù gbàjẹ́ o ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀ kan ṣáwa lónìí ètò pẹ̀lú àṣà ìyẹn lóríṣiríṣi o. Adamimogo radio station omilẹ̀ títí ébà. Adamimogo radio station lẹ́ ń gbọ́. ọmọ adáni wáyé. Adamimogo radio station omilẹ̀ títí. Adamimogo 107.7 FM Ìdó Èkìtì láwà Olúwa ló ń fún wa ṣe. tẹ́ bá fẹ́ polówó ọjà kájọ bùgbàjẹ́ Adamimogo FM ní kí ẹ máa bọ̀. tẹ́ bá fẹ́ polówó ọjà kájọ wọgbà o Adamimogo FM ní kí ẹ máa bọ̀. tẹ́ bá fẹ́ polówó ọjà kájọ bùgbàjẹ́ Adamimogo FM ní kí ẹ máa bọ̀. ó dá mi lójú ọjà tí ẹ bá polówó ẹ̀ nìkan nìyí o ó di dandan kájọ bùgbàjẹ́ o. tẹ́ bá fẹ́ polówó ọjà kájọ bùgbàjẹ́ Adamimogo FM ní kí ẹ máa bọ̀. Democracy is about representation,
Accountability and responsibility to the electorate, justifying the mandate and delivering the dividends to the common man should be the hallmark of our politics and governance. But this can only be done if we ask questions and hold our representatives accountable. Join Oladoyin Ayebusi on the follow-up Mondays and Tuesdays from 11 a.m. to 12 noon on Adamimogo 107.7 FM, Ido Ekiti. Let's discuss the very important issues, interview the persons involved, find out the truth of the matter, and follow up for the good of democracy. The follow-up, where it matters. Seventeenth day in the 11th month of the year 2025. Good morning from wherever you are listening to this dial. You're logged onto Adamimogo 107.7 FM. And when it's this time of the day, especially on Mondays like this, it's time for us to follow up on most of the things that have been happening in our dear state and our dear nation. Good morning once again. You're welcome to the follow-up on Adamimogo 107.7 FM, a current affairs show where we find answers to some questions, analyze some issues, and see how they relate to our day-to-day runnings and activities. Good morning once again. My name is Oladoyin Ayebusi, and I'm not in the studio alone this morning. Ẹ kú ojúmọ́ mọ́ torí pé bàbá dénú lé báyìí bá lè là kọ́ kí bàbá dénú lé ìyálé lé là kọ́ kí mo kí n kú ojúmọ́ láàárọ̀ yìí. Ẹ kú ìyálẹ̀ta, kú ọ̀sẹ̀ tuntun lágbára Ọlọ́run, ọ̀sẹ̀ yìí ó san gbogbo wa sọ́mọ àìta ikú tí ṣe baálé ọ̀rọ̀. Òní lọ́jọ́ 17 oṣù kọkànlá ọdún 2025 lágbára Ọlọ́run yóò yẹ wá o, kò ní yẹ wá. Lórí ètò ọ̀rọ̀ tó ń lọ náà la wà ní Adamimogo 107.7 Ido Ekiti ni àwa Swensu. Doyin Ayebusi bó ni ku weekend. Exactly, I was about to ask how was your weekend, but then because of our time, let's just get into the business of the day. You would understand that over the years, secondary school students have been having what we can call a transition by the end of their secondary education, a transition into a tertiary education, and it is by having an examine or several examinations, one of which is the joint admission conducted by joint admission matriculation board, JAMB. That's the unified tertiary examination. Then the WASC, that's the West African Senior Secondary School examination conducted by WAEC. And we have NECO and some other ones. GC, like but recently, there are concerns or there are observations that WAEC should be computer-based, just like JAMB has been computer-based for some couple of period now. And there are concerns and there are those who are raising certain fears or the other, looking at the pros and cons, the advantages and the disadvantages. In fact, many say that we are probably not ready. And many are optimistic that it is going to be a good one, especially
for progress, for development in the Nigerian education sector. So that's the issue this morning, and that's what we're going to be having conversations around this morning. Ìdóyin bàbá ta àwa kọ́ là á tọ̀ torí pé Yorùbá bọ̀ wọ́n ní bàbá ta bàbá tọ̀ yóò di ẹran onídìí kì í ṣe ìròyìn mọ́ pé àwọn àjọ tí wọ́n mójútó ìdánwò àṣewọlé sílé ìwé gíga yunifásitì nílẹ̀ wa pé orí ẹ̀rọ ayélujára òun ni wọ́n ti ń ṣe ìdánwò àṣewọlé bẹ́ẹ̀. Àmọ́ lọ́lọ́ yìí ló dàbí pé ìjọba tún wá wò pé tọ̀ àwọn tí wọ́n ń ṣe WAEC náà tí a mọ̀ sí àjọ WAEC pé bóyá káwọn náà máa lo ìmọ̀ ẹ̀rọ ayára bí àṣà ti ṣe kọ̀ǹpútà. Àmọ́ nígbà míì bàbá woró àwọn ọ̀rọ̀ tó jẹ́ ti ìlú yìí dáadáa á wò wípé bí ìlú gangan ni ó bá kọjú sí àwọn kan yóò kẹ́yìn sáwọn kan àwọn kan ó fara mọ́ pé akínní ó sì dá àwọn kan ó wò pé àmọ́ tí mo ń yà mí lẹ́nu ni pé ńgbà mi wọ́n ní pé Nàìjíríà àti advance débẹ̀ yẹn gbólóhùn tí ìmọ̀ ń báyàn lẹ́rù nígbà míì fún ẹni tí ò bá nìkan sí ni torí pé a wò pé ìgbà wo la tó wá fẹ́ advance ìgbà wo la tó fẹ́ yàn yọ pé òkè o àwa náà ti tó ọ̀rọ̀ oríire láyé sí ni bàbá tí bẹ̀rẹ̀ àìmọ̀ bí ó ṣe rí. Exactly. Anyways, we will be having a broad conversation around that this morning, and we have two awesome speakers this morning to help us unravel some of the things that are unknown and the concerns, especially with this latest development. So joining us in the studio this morning is the chairman, Academic Staff Union of Secondary School ASUS in Ekiti State, and also the national president of that association, Comrade Shola Adigun, is live in the studio this morning. Good morning and welcome to the follow-up. I want to say good morning to you and everybody at home. I want to thank you for this unique opportunity given to me to be in this wonderful edifice. Thank you so much. Well done for good job you are doing. Thank you so much. Mo mọ̀ pé òdú ni ẹ̀yíṣà ìmọ̀ fọlọ́kọ ẹ bá kí gbogbo ara lè pé tọ̀ ẹ̀ǹkú lé níbẹ̀ ni o. Ẹ jẹ́ kí n kọ́kọ́ kí ẹ̀yin olóòtú ètò. Ẹ ṣeun. Ẹ káàárọ̀. Ẹ ṣeun bàbá. Ẹ̀yin ará ilé, àwọn olùkọ́, òbí àtàwọn iléèwé, gbogbo àwọn tó ń gbọ́ wa, mo kí yín káàárọ̀, àjíǹde ara yóò jẹ́. Àmín Ọlọ́run ẹ ṣeun. And we also have in the studio with us our public affairs analyst. Is a friend of the house. He's been here for probably this is his third time of being in our studio this morning. Public affairs analyst and a scholar, Mr. Kunle Oladele. Good morning and welcome to the follow. Yeah, good morning, the program coordinator, and I also want to say good morning to everybody listening from different places at home. It's my pleasure to be with you again this morning. Thank you. All right, let me begin with Mr. Kunle Oladele. It's no more news, even though there have been controversies, there have been concerns. WAEC should be conducted via CBT. It shouldn't be a written format anymore. This time, 2025, 21st century, we should move ahead with time. So the first question will be your initial reaction towards this development. It's a welcome idea. We have seen technology applied to so many things in our life. We've seen it in the financial industry. We now have internet banking. We have the ATM machine that can dispense 24/7. Unlike those days when we have to go into the banking hall and join the queue and collect tally and wait for hours. You see, technology is simplifying life in every area, in agric, in medicine. So applying it to education should not be a controversy because education should be the bedrock of developing technology. So if there is any sector that should embrace technology completely, it should be the education sector. Of course, you know that is the training ground for whoever is going to become a worker in every sector. So I think it's better to start early. Young little kids are being introduced to different form of application of technology
all over the world. So why should we wait in Nigeria, the giant of Africa, the leading country in Africa? All right. I think it's long overdue. All right. Same question for Comrade. Well, I'm going to speak, represent a different platform now. I'm going to speak as a teacher on the field. I'm going to speak as a parent. Then I'm going to speak as a critical stakeholder in the society. Especially in the education sector. Yes. Sincerely speaking, when you look at the focus, the motive for the introduction of these computer-based tests for at the secondary school level, I as a person and also representing academic staff in a secondary school, we believe that that motive is good, because we, the federal government, through Federal Ministry of Education, want to tackle the logistic challenge. You will discover last examination, WAEC examination, there are some states where students sat for English language examination at 7 o'clock, 8 o'clock. In the night, using candle, using phone lights, touch lights. So they said they want to put an end to some logistic challenges. Then the why person like me wholeheartedly support is the second reason, and that's for the integrity of the examination. My body has been canvassing for no to examination malpractices, and we discovered that on daily basis, instead of examination malpractices to be abated, is increasing. So based on these two reasons, as a teacher, as a parent, and as a critical stakeholder in education, I totally align with it. However, when we now look into the preparedness of the society, of the system itself, and we are looking at the future of the students, then we have to call for serious concern. Are we truly prepared? And when I say, are we truly prepared, I'm not talking about teacher. Okay. Because these are students. They are also the one going for JAM. I'm talking about the society. And when you're talking about the society, government inclusive. How many of the state government that are even having more than enough money these days are prepared for this? Do we have the infrastructure on ground? How many schools have computer? Are you with me? How many of them have access to uninterrupted electricity supply? Do you understand? Do you know, sadly enough, there are still many schools that were at the same level we were when we were in school. My first time of encountering or touching computer, desktop, was when I was in university. Going to computer science was introduced. So general study. So we were at the computer lab, about 20 of us. We stand, somebody will sit, the instructor will sit and tell us this keyboard. Even sometimes you will not be allowed to touch it. That was our generation then. Do you know there are still many secondary schools where you don't have computer science? So the society, the system as a whole, it seems that we are not so prepared. But indeed, we are not excusable.
ẹ ṣeun comrade ẹ jẹ́ n béèrè tèmi láti ọ̀dọ̀ alàgbà Kúnlé Ọládélé bàbá wo environment tá a bára wa ìyún agbègbè wa àyíká wa n tí ìjọba fẹ́ gbé wá yìí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí bàbá comrade Adigun tí wọ́n sọ ǹjẹ́ àti ṣe tán torí pé nígbà míì àwọn àgbàlagbà máa ń sọ pé àti wẹ̀dò kọ́ ni kókó bí ó sì pé bàbá dénú odò tán kí là á bá pàdé ǹjẹ́ agbègbè tá a wà fi àyè gbarú eléyìí kó mọ̀ jẹ́ wípé ẹ̀yìn náà látún mọ́ bára wa pẹ̀lú tí wọ́n fẹ́ introduce yìí gẹ́gẹ́ bí tí wọ́n sọ sẹ́wọ̀n pé ìmọ̀ ayára bí àṣà kọ̀ǹpútà ọbẹ̀ ò ní mú títí kó gbé èkó ara rẹ̀ èèyàn náà ni ó ṣàtọ́nà fún iná gbogbo àwọn èròjà kankan lóríṣiríṣi tó fi lè mú kí agbègbè ó dùn tí yóò fi wà ní sẹpẹ́sẹpẹ́ tí ò ní ṣe pé bóyá táwọn ọmọ ìgan tí wọ́n bá wà nínú exam hall gan bóyá náà ṣàdédé lọ gbogbo nǹkan ó tún fi àmọ́ wò pé káàsì wà bá a ṣe wà tẹ́lẹ̀ gan ìbá bẹ́tà kí ni ẹ̀yin rò pẹ̀lú agbègbè tá a wà só fàyè gbà sáà ti ṣe tán ṣé tá a bá ṣe a ti jẹ́ ìbámu pẹ̀lú tí àwa náà lè fọwọ́ sọ̀yà pé tá a bá ṣe kò séwu lóko àfigiri àparò. ẹ ṣe olóòtú ṣe rí nípa ọ̀rọ̀ pé bí ìmúra wa bó ṣe rí màá fẹ́ sọ pé ní gbogbo ibi tí a ti rí bí ọ̀nà tí a ti fi àyè gba ẹ̀rọ ìgbàlódé láti tún ayé àwọn èèyàn ṣe gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan kò sí kì í ṣe ọjọ́ kan ni gbogbo nǹkan máa ń bọ̀ sí i. àjẹ́ kì í ṣe ọjọ́ kan là á bọ́ ọmọ tó rù yìí o. ṣe rí nígbà tá a bẹ̀rẹ̀ ti bóyá internet banking ni o tàbí ẹ bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ tiẹ̀ wo JAMB gan nígbà tí JAMB bẹ̀rẹ̀ ní 2015 ó rí bákan ó bọ́ sí ó ń dára sí lójoojúmọ́ ní ọdún kẹwàá ní tí JAMB ti bẹ̀rẹ̀ ṣẹ̀dẹ̀ rẹ ni tí ọ̀pọ̀lọpọ̀ tó ṣe WAEC náà ló máa lọ ṣe JAMB at least 80% tó ṣe WAEC ló máa lọ ṣe JAMB 1.6 million ló register fún WAEC lọ́dún yìí about that náà ló máa ṣe ìdánwò àṣewọlé sílé ìwé àwọn kan ti ṣe ti last year báyìí tí wọn ò mú tí ò bọ́ sí tán tuntun ṣe nígbà míì gan àwọn tó ń ṣe JAMB ń pọ̀ ju àwọn tó ń ṣe WAEC. bẹ́ẹ̀ni. so ṣe rí nípa ti bí a ṣe múra sí tó kíní ibi ìwé mímọ́ sọ ó ní pé tí àgbẹ̀ tó bá ro ojú ọjọ́ kò máa ní lọ oko. kò ní lọ o ó sì ṣeéṣe kójú òpó wọn padà rọ̀ ebi ó sì pa. ṣe rí gbogbo nǹkan èmi ò gbà pé agbègbè wa yàtọ̀ sí agbègbè míì àwa láti túra wa mú kàdìrà wa lámúre kò sí ohun kankan tó ń ṣe ní Japan tó ń ṣe ní Germany tá a lè ṣe bí àti ìfẹ́ ṣe ni ṣẹ́rí gẹ́gẹ́ bí ẹnìkan nígbà tí ìwé kíní pálí ATM bẹ̀rẹ̀ ìyàwó mi sọ fún mi kí n lọ gba ATM card ọdún kíní ọdún kejì ọdún kẹta ọjọ́ tí ìyá ẹ jẹ mí ọjọ́ yẹn ni mo lọ gba ATM card èmi náà wà lára àwọn tó wà conservative tó yẹ pé ẹ̀rù àti paralyze wa a máa gbọ̀n a nílé ṣe nǹkan tó yẹ ká ṣe ṣẹ́rí kíní tán pé Facebook yẹn ọmọdé ló fi ṣeré Mark Zuckerberg ọmọdé ni ó kàn fi ṣeré nínú ọgbà yunifásitì Harvard ni kò kọjá inú ọgbà nígbà tó bẹ̀rẹ̀ ló di pé ó kọjá sí agbègbè Boston ló di pé ó di nǹkan tí over 3 billion people ń lò lójoojúmọ́ ní gbogbo àgbáyé ọjọ́ kan là ń bẹ̀rẹ̀ àsìkò tá a ní láti bẹ̀rẹ̀ nìyí tá a bá ní pé ká dúró ọjọ́ wo ni ọjọ́ wo ni náà fẹ́ dé ok ẹ jẹ́ kí n sọ̀kan fún yín nínú ilé mi ní ìbẹ̀rẹ̀ ọdún yìí mo ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná ti dá nǹkan mi ládùúgbò mi mo wá lọ wá sólà mo ṣe sólà tó ń gbé fíríjì mi tó ń gbé àwọn nǹkan tí mo lò nínú ilé mi èmi iṣu ẹnìkan tó lówó lọ́wọ́ tí aládàáni kan bá lè ṣe ìjọba ṣe ẹni nígbà mi ti máa ka nǹkan tó ń ṣẹlẹ̀ ẹ̀rù á bà mí láìpẹ́ yìí wọ́n ní ilé ẹjọ́ kan ní Àbújá ó gbẹ́sẹ̀ lé $7 million ní báǹkì kan ní Victoria Island Globus Bank wọ́n ní wọn ò mọ ẹni tó ní $7 million ṣe mọ kọ̀ǹpútà tó máa rà owó pọ̀ Nàìjíríà ẹni tó wá sọ pé owó à ń ná nínú bàbá wa kọ́mídé Sọlá Àdìgún àwọn Yorùbá bọ̀ wọ́n ní ọ̀kánjúà ń dàgbà
ọgbọ́n rè wájú bírù nǹkan báyìí gẹ́gẹ́ bí ẹ̀yin tẹ́ wà nílànà ètò ẹ̀kọ́ bírù nǹkan báyìí tí ó bá wáyé yóò fẹ́ jẹ́ onílé ní lọ́wọ́ àlejò ó dì sẹ́yìn ọ̀nà wo níjọba lè gbégbà tí ó fi jẹ́ ìrọ̀rùn ọ̀nà wo níjọba lè gbégbà. ẹ ṣe púpọ̀. mo fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ bí òbí gẹ́gẹ́ bí olùkọ́. ẹ ṣe púpọ̀ gẹ́gẹ́ bí nǹkan tí àwọn ọ̀gá wa tó ń sọ̀rọ̀ tó ń ṣe sọ. èmi gẹ́gẹ́ bí èèyàn kan mi ò nígbàgbọ́ pé kí a máa procrastinate. ọjọ́ tá a fẹ́ ṣe nǹkan ká tó máa tì síwájú. àbí yóò ṣeé ṣe àbí ò ní ṣeé ṣe. ká máa tì síwájú gẹ́gẹ́ bí orientation tí wọ́n fún tí àwa labour leader ní. a sábà máa ń fẹ́ tì nǹkan síwájú. èmi ò sì sí lára àwọn yẹn kí n má tàn yín jẹ. tó bá ti introduce new thing. sí wa. nǹkan tó jẹ́ nǹkan tún sí wa. first thing tí torí pé àwọn tí à ń darí ohun èèyàn náà ni wọ́n gbogbo èèyàn ní í fẹ́ nǹkan tuntun nǹkan tó ti bá wọn lára mu yẹn ni wọ́n fẹ́ máa kó máa lọ bẹ́ẹ̀ bí wọ́n ṣe ń kọ̀wé bí wọ́n ṣe ń ṣe ìdánwò à ń fẹ́ kò sí olùkọ́ni náà tínú ẹ̀ máa dùn kí ọmọ tó fi ọdún 6 kọ́ kó lọ ṣe ìdánwò kó má ṣe dáadáa iṣẹ́ rẹ̀ ò yọ ọ̀nà olùkọ́ni náà bú nítorí náà ju ìdajì wa gan ló máa la sọ pé rárá o ká má tí ì ṣe ọ̀rọ̀ kọ̀ǹpútà báyìí o ká má tí ì ṣe o torí wọ́n mọ̀ pé tán bá lọ ṣe ó ṣeé ṣe kí ọ̀pọ̀lọpọ̀ ọmọ yẹn kán má ṣe dáadáa. torí jẹ́ nǹkan ọ̀tun ìgbàlódé. nǹkan ọ̀tun ṣùgbọ́n gẹ́gẹ́ bí adarí wọn gẹ́gẹ́ bí èmi náà tí mo ní àǹfààní láti máa tí mò ń fẹ́ nǹkan ọ̀tun forílẹ̀-èdè yìí ṣé ẹ̀ ń gbọ́ mi. mo wà pẹ̀lú yín. òun mo fi sọ̀rọ̀ gẹ́gẹ́ bí òbí tí mo fi sọ̀rọ̀ gẹ́gẹ́ bí aṣojú àwọn olùkọ́ni tí mo tún wá ń sọ̀rọ̀ gangan bí olùkọ́ni. ṣe rí màá fún yín láwọn àpẹẹrẹ kan àwọn ẹlẹgbẹ́ mi máa gbọ́ mi níléèwé tí mo ti jáde níléèwé girama àwọn sẹ́ẹ̀tì mi ò mọ bá a ṣe máa pè é Yorùbá àwọn tá ìjọ ṣe tán akẹgbẹ́ mi tá ìjọ ṣe tán so a ṣe project kan tí má dárúkọ iléèwé yẹn ìlú mọ̀ọ́ká ni o ṣùgbọ́n mi ò ní fẹ́ dárúkọ ẹ̀ fọkànbó láti kó má di torí pé kì í ṣe nǹkan tó múnú wa dùn project tí a ṣe yẹn ó equivalent sí about $20 million tó wá jẹ́ kí a gbé fún aládàáni kó wá bá wa ṣe $20 million ló máa ṣe ṣùgbọ́n nǹkan nù wa lára sẹ́ẹ̀tì wa tó wà nílùú òyìnbó iṣẹ́ ẹ̀ ni kí ni nǹkan tá a sì ṣe tá a gbé kalẹ̀ ni pé ní gbogbo tó bá ti tó wá jẹ́ pé àtolùkọ́ni àti principal àtàwọn ọmọ iléèwé wọ́n gba program yẹn bó ṣe kàn ṣe gbà á tẹ́ bá ti ń kọ́ ọ̀yàn ní bẹ́ẹ̀ ṣe ń wọ classroom báyìí principal lè máa wò yín VP admin àmọ́ tíṣà tó wọlé are you with me now so àwọn ọmọ yẹn náà tẹ́ bá fẹ́ fún wọn assignment ẹ lè fún wọn ní assignment kó jẹ́ kí wọ́n ṣe inú ilé kán submit ẹ̀ nílé wọn tán bá ti ní phone kán submit nílé tẹ́bí tíṣà bá ti máàkì ìdánwò wọn àbí subject wọn. wọ́n á gbé sí orí system yẹn parent á máa rí immediately. ní tọmọ rẹ sí gbàrẹ o. bẹ́ẹ̀ ni bí wọ́n ṣe ń ṣe lamẹ́ríkà nìyẹn àgbéwá ẹ má jẹ́ tàn yín program yìí o. kò lọ déédéé. kò mi tẹ̀rọ wọ́n ní training máa wà fún àwọn akẹgbẹ́ mi lọ́fẹ̀ẹ́ bóyá la ṣe rí torí wọ́n gbọ́dọ̀ train wa ká tó lè lò ẹnìyàn wà ń lo òyìnbó fẹ́ ó train ẹni tá train wọn àwọn èèyàn mi ò wọn ò yọjú kábíyèsí torí kí ni naturally àfẹ́ nǹkan tí a fi àbùkù wa wọ̀ èmi sì ti mọ̀ pé téèyàn bá ṣubú bíbélì ní téèyàn bá ṣubú èmi á dìde téèyàn bá ṣubú yòòyàn ò sọ pé ó ti kùnà kì í ṣe ọjọ́ kan ni mo mọ fóònù lò Facebook náà kì í ṣe ọjọ́ kan ni mo lè lọ orí ẹ̀. téèyàn ò sì lè wò tán gan. so kí ni nǹkan tí a wá lè ṣe ìbéèrè tẹ béèrè gan ni mo mọ̀ lọ sí àwọn background yẹn
nǹkan tá a lè ṣe ni pé kí gbogbo wa ká gbà yí pé ayé tí a wà yìí ayé technology ni. ká kọ́kọ́ ní lọ́kàn náà bẹ́ẹ̀. ká ní lọ́kàn àti olùkọ́ni o àtàwọn ọmọléèwé o àtàwọn òbí àti ìjọba. màá bẹ̀rẹ̀ lórí ìjọba torí ọdún kejì tí WAEC ti sọ fún wa 2024 náà ti announce ẹ pé láti 2026 o a máa ṣe ìdánwò lórí kọ̀ǹpútà. ẹ jẹ́ ká lọ béèrè ṣàkébí tí mo ti bẹ̀rẹ̀ ọ̀rẹ́ how many states ló jẹ́ pé wọ́n múra sílẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀ sí ra kọ̀ǹpútà. tó mọ̀ jẹ́ gẹ́gẹ́ bí èròjà tí wọ́n máa rà pamọ́ díẹ̀díẹ̀. nǹkan tí mo wọ̀n ní ti Èkìtì state ni pé Èkìtì state ti bẹ̀rẹ̀ sí wọ́n ra àwọn kọ̀ǹpútà sí àwọn school ṣùgbọ́n agbègbè wa náà ò mú sọ pé agbègbè wa kí agbègbè á wọlé wọ́n á ja wọ́n á kó kọ̀ǹpútà. environment tá a wà. bẹ́ẹ̀ ni agbègbè á wọlé mi ò lè jẹ́ kán jí kọ̀ǹpútà yìí o àwọn olùkọ́ni àgbà wọ́n á lọ kó pamọ́. láti ibẹ̀ lọ. wọ́n á tì í pé torí tó bá ti kó àwọn ọrùn wọn ló wà agbègbè nìyẹn. agbègbè ni. àwọn ọmọ iléèwé gan tún débẹ̀ ọ̀tọ̀ ní nǹkan tí wọ́n máa ṣe. ọ̀tọ̀ ní tí wọ́n máa wá ká ń bẹ̀. àwọn akẹgbẹ́ mi náà ń gbà mí tán wò ó pé iṣẹ́ tàn tẹ̀sán owó tó yẹ ká san fún wa yìí náà ni màá máa ṣe gbogbo nǹkan wọ̀nyí. so láti ibẹ̀ lọ kọ́rọ̀ wọn mọ èyí tèmi náà dì mọ́ sísìn. nítorí náà a ní láti ní reorientation kárí pé technology is the answer to the development. Doyin Ayegusi. Well, I almost lost myself listening to the conversations. Well, so I must say thank you for because I've learned a lot, and that's the basis of having conversations like this. And I will now come back to Mr. Oladele. When you look at these challenges, take for instance the ones you highlighted: insecurity, the fears of being properly. I remember during the administration of former Governor Kayode Fayemi, there were times that secondary schools have computer, that the government gave them computers for all of to aid development like this. And the concern at the end of the day is that those students probably misuse it, some sell, some sold it. And so it brings into the question of checks and balance. Who should be responsible? We understand that there is a collective, it must be a collective effort. When the government say we want to do this, then there is a need for us to also put a check and balance to ensure that there is a need for accountability. So how do we solve the problem of, because there is this tag that has been known for government that they lack maintenance. It is often said that government don't know how to retain, maintain, and all of those things. So how do we change that narrative or the situation? Yeah, thank you. I think my brother had done justice to highlighting the problems, the challenges. And to me, there's what we call necessity is the mother of invention. You see, when in every society, I mean, whether here or in the West, there are challenges, security challenges, management challenges. But like he said, at the top of it is the government. Then we come to the state, we come to, the community, the institution, the teachers, the students, and even the parents. We are all in it. And there's a need for us to synergize. I have seen so many things that we do wrongly, and I will mention a few of that. You see, when you maybe take a transformer to a community, you should make them to take ownership of it. Let them know why it is there. I know of communities that have done very well to that. Ikunderi farm was abandoned for quite a long time. The community kept it safe and intact until the right investor came a few years ago. And today is a success story. If they have not done that and they have allowed the whole place to be looted and all those things scattered away, then there will be no Ikunderi farm today. So you see, there should be that connection. Sometimes government just make noise about what they are doing without connecting with the people to let them know that this is yours and you have to keep it. You have to safeguard it. You have to make sure that you watch over it.
Of course, the school too has to do that. So when there is no negligence, Agbajowo, Olafinsoya, when we are all responsible, when we play our role, then we will have a better society. You see, there is nowhere where there is carelessness. The thieves come to steal because they have the opportunity. So when you don't create the opportunity, recently I noticed that most schools are now being fenced. Of course, that's a good step. And almost, yes, and I think almost all the schools are being attended to in that regard. And of course, I expect that there should be security guards too in schools. Even in our days, you know, when we were in school, we used to have security guards. So I think at a time like this, that is even more volatile, I expect that there is no school that will not have that. And of course, the community too, just like I said, you know, should play a role in that. So if we all do this, I can assure you that we can't, because of those challenges, just fold our arms and say, oh, no, we will not do it. All right, let me now come back to comrades. The House of Representatives, sometimes maybe a few days ago, suggested that WAEC should look the other way, and this probably to shift it a little bit. This CBT, one of the concerns they raise is funding. When you look at the budgetary allocations to education, even across subnationals, apart from the central, the federal government and the state government, is something that is of concern. The amount of money being pumped into education is a factor. I'd like for you to speak to that. And secondly, sir, is the concern of students. There are fears that some secondary schools don't even have computer teachers. They don't even have facilities as you've highlighted. And take, for instance, the example you gave, that the training and all of those things put together is also a major challenge. So what effort would the ASUS as a body now suggest that, okay, this is what we should do to get out of this challenge? Well, let me start from the last question you asked. I did listen to the Honorable Minister of Education when he was expatiating on the use of CBTN early this year. Precisely, I think that was May. He said that what they are going to do for now is that they are going to have, just like the method the JAMB is using, where there are going to be accredited centers. There are some centers that have laptop, have all these gadgets, just like in those days. And I think the same thing is still happening now with GC. We don't usually sit for GC. We don't, in those days, we didn't didn't sit for GC in our schools. We went outside the school. We went outside with special places. Maybe in Ado we may have 2 or 3 centers. Yeah. Then Ikole 1 center. So there's something similar to that will be done. That as from 2026, before any school is accredited, then for WAEC, you must have at least 250 laptops. I mean, computer system with standby generator. Do you understand? Yes. These are wonderful ideas. And my expectation from the honorables, either the Senate or that, is that they should support. I've told you that I don't like policy somersault that we have been experiencing in the education sector. I don't like procrastinating things that you know is going to be better off for the future. What I've studied in this country, and for we the adults, is that we are only mindful of today. They will be struggling for themselves. And that's why we are facing all these challenges. Whereas in other clients, this generation will plan for the next 200 years. I'm telling you, they will plan for the next 200 years. So, my expectation is that,
The House of Representatives, they are the one that we approve budget. They've had since 2024 that by 2025, CBT will be used for WAEC. When they were legislating for budgeting, what did they do? Are you with me? Governors are having, I'm saying it, I can boldly say, if other states of the federation are behaving like Ekiti in the area of education, all these things we are saying will not be there. I know almost all the over 200 schools, public schools in Ekiti, have computers that the state government have supplied more than enough. There was this particular school, the principal told me that when he got there, the computer, both desktop, laptop, that the previous principals have packed into one room. What he did is for him to get a computer laboratory, set it, call the parent, look at this, make sure that the community did not touch it. And sincerely speaking, I don't want to make mention so that I will not be, because all this report I've sent it to the national to the state government. The state government. When a colleague or a senior colleague does some things that are encouraging, I send to them. So my expectation, because I wasn't so happy when I heard that I read that House of Representatives said this program should not start until 2030. That's too far. Are you with me? Until 2030. The money at the state level, what are we doing with it? Do you still know that, despite the fact that state government are receiving almost 10% of what they were receiving before, there are some states that are still not paying salary regularly in this country. But how would you describe the Ekiti state government's handling of education? You've appraised them with the provision of laptops to schools. He also talked about the fencing. I want to tell you, well, I think that's not the major purpose. Yes, but let me tell you. But I just wanted to chip in. Yes, I just want to tell you, by the grace of God, I've been on this path for some years, and some of the things we have been agitating for, that have led teachers to agitate for, we see the state government doing that. We talk about perimeter fencing, all the schools. I'm saying that all the public schools have experienced that perimeter fencing. There was a time my union wrote to the state government that is very appalling for teachers and students to be going into the bush to defecate. Every school, all public secondary school in this state has standard at least 2. It must be at least 2 standard toilets. When you're talking about other infrastructure, sincerely speaking, our laboratory, sport equipment, everything, this state government has supplied. All right. Let's leave it at that. Comrade Ajigun, but you have not allowed me to answer his question. The question about what the union is doing. The union is doing. Yeah. Yes. I'd also like for you to answer in Yoruba. Okay. bóyá kí n fi léyìn náà kún ó fẹ́ jọmọ́ tí ẹnìkejì mi béèrè gẹ́gẹ́ bí ẹ̀yin union yín tó sì ṣe pé ẹ̀yin náà lẹ wà ní ìgbọ́nu pé tọ́ ojú yín kálé ó kákó nípa ti ètò ẹ̀kọ́ tẹ́sẹ̀ yín sí tó sì gùn dáadáa ǹjẹ́ àjọ yín ní ìlanilọ́yẹ̀ tẹ́ ń ṣe bóyá láàrin àwọn òbí pé a ní bí ìpàdé òbí àtolùkọ́ tẹ́ rí inú wọn wọ̀ ẹ sì rí ọ̀dọ̀ ìjọba náà ẹ̀wọ̀ ǹjẹ́ ó ní ìlanilọ́yẹ̀ tẹ́ ń ṣe pẹ̀lú pétọ́ ẹ̀yin òbí ẹ wá o etí yín mélòó ọ̀rọ̀ la fi gbọ́ o nígbà báyìí tíjọba láwọn ó ṣe rèé kẹ́yìn náà mọ̀ gbọ́ lẹ̀ kẹ́sì tó mọ̀ báwọn ọmọ yín sọ ǹjẹ́ ó ní ìlanilọ́yẹ̀ tẹ́yìn náà ń ṣe nígbà míì ó lè jẹ́ lórí atẹ́gùn àbí bóyá pé ó níbi kan tẹ́yìn náà ti mọ̀ ń pàdé kó ṣe pé àwọn náà lè mọ̀ gbáradì lẹ́lẹ́. ẹ ṣe púpọ̀ ṣe rí ẹgbẹ́ tí mò ń ṣojú kì í ṣe ẹgbẹ́ tó tilẹ̀ máa ń sọ lásán tí ì fi sínú ìṣe
ọlọ́run ní alẹ́ ìwí lè ṣe o ṣùgbọ́n wá fún àwọn ọmọ ẹ̀. ẹ̀yin náà ń gbìyànjú. pé nǹkan tó o bá ti lè ṣe má máa sọ. àkọ́kọ́ bẹ̀rẹ̀ arákùnrin yìí sọ lẹ́ẹ̀kan pé ìgbà tí ìjọba ọ̀gá wa Fáyẹmí wà lórí àlefa wọ́n introduce kọ̀ǹpútà fún àwọn ọmọ iléèwé ṣáájú àkókò yẹn ìjọba tó kọ́kọ́ introduce kọ̀ǹpútà ní ìjọba Ṣẹ́gun Òní tó ń gbé tó wà ní school so ìgbà tí ìjọba Fáyẹmí wá dé ẹgbẹ́ wa wá kọ̀wé sí ìjọba Fáyẹmí pé ìjọba ìpínlẹ̀ Èkìtì àwọn ọmọ iléèwé nìkan lẹ fún ní kọ̀ǹpútà àwa tíṣà gan olùkọ́ni tá a máa kọ́ wọn tí ẹ ṣètò tiwa fún wa ẹ má jẹ́ ń tàn yín ó di awuyewuye ńgbà náà ìjọba wa ní òkè nǹkan tẹ́ sọ yìí nǹkan dáradára ni wọ́n wá ṣètò pé wọ́n á tà á fún wa ni a máa sanwó ẹ̀ díẹ̀díẹ̀ fún ọdún méjì àwọn èèyàn wa ní rárá wọn ò gbà ṣẹ̀wọ̀n pé bí ẹgbẹ́ méjìlá wà ní àtẹ̀jù bẹ́ẹ̀ lọ́gàn àwọn principal náà ní ẹgbẹ́ tiwọn tó ń wà lábẹ́ àwa méjèèjì so àwa tí à ń darí àwọn olùkọ́ni àti àwọn principal àti àwọn headmaster ẹgbẹ́ méjì ni so ìkan ò gbà but àwa gbà. pé kí wọ́n gbé fún yín ẹ̀ mọ̀ sanwó ẹ̀ díẹ̀díẹ̀ inú wa wá dùn gbogbo wa nígbà tó ń rí pé àwa náà ti gbà àwọn náà wá gbà àwa dúró lórí ìyẹn nìkan àwa fúnra wa tó wá kọ́ àwọn ọmọ ẹgbẹ́ wa pàápàá àwọn adarí gbogbo adarí láti state lọ sí local government a kọ́ wọn sí AUD comprehensive high school fún odidi ọ̀sẹ̀ kan a gba àwọn expert láti ṣèdánilẹ́kọ̀ọ́ fún wọn bí wọ́n ṣe ń lo kọ̀ǹpútà nígbà yẹn àwa dá dúró ń bẹ̀ yẹn a ní ètò kan lórí rédíò tó jẹ́ pé lọ́sọ̀ọ̀sẹ̀ la máa ń ṣe a sì bá ń gbọ́ oríṣiríṣi àwọn ènìyàn wá síbẹ̀ ọ̀sẹ̀ tá a bá ti fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀rọ kíra tí ń pè technology a gbé àwọn expert tí wọ́n mọ̀ nípa ẹ̀ ó jẹ́ avenue tá a ti ń kọ́ wọn tá a bá tún sì ń ṣe ìpàdé bí mo ṣe ń sọ̀rọ̀ yìí náà mo ṣe máa ń sọ́nù pàdé pé kò sí ìgbà tí ẹ má sọ pé mo tẹ̀ má sọ fún ẹ̀yin tí ìjọba gbé látọ̀bù fún yín tẹ́ lọ gbé fọ́mọ yín ẹ ti fẹ́ sálọ ìlóyìnbó ẹ lè kọ̀wé ẹ lè ṣiṣẹ́ ní ìlóyìnbó nìyàn ilẹ̀ lẹ́lọ́nù bẹ́ẹ̀ o ẹ lè lọ so a máa ń kọ́ ara wa náà àwọn tá a kọ́ nù pàdé wa náà ni wọ́n ń ṣe principal ni wọ́n ń ṣe vice principal ni wọ́n ń ṣe secretary PTA so àwọn kan tá a ti gbìn sínú wọn yẹn tá a bá ti ń sọ̀rọ̀ technology kò ní jájòjì sí wọn kò ní jájòjì tá a sọ fún àwọn òbí kò tí ì sí mi ò lè parọ́ àti ìpè ìpàdé òbí àti olùkọ́ tó jẹ́ pé ASUS ló pe ṣùgbọ́n tó bá ti pe ìpàdé òbí àti olùkọ́ tó wà ń bẹ̀ ọmọ ẹgbẹ́ wa wà ń bẹ̀ nǹkan tá a sì ti gbìn sínú wọn. òun ò lè fèrè tẹ́ ẹ fọ́n sínú rẹ̀ òun ò lè fọ́n jáde. eléyìí táwa náà sì ń ṣe fún ìjọba àpapọ̀ irú pọ́lísì wọn tó bá ti gbé kalẹ̀ àwọn kùdẹ̀kùdẹ̀ tó wà ń bẹ̀ à á kọ́ sínú ìwé a sẹ́ǹtẹ̀ sí wọn. ẹ ṣeun ẹ jẹ́ wọn á béèrè lọ́wọ́ bàbá wa Mr. Kúnlé Ọládélé bàbá bí ìjọba bá gbé ètò kalẹ̀ ń gbà míì lóòótọ́ bí ìgbà tí yẹn bá ẹsẹ̀ kíkì ọkọ̀ ni kì í ṣe lọ́wọ́ kan tí yẹn kíkì ẹ̀ náà ni ó mọ̀ sáré lọ bẹ́ẹ̀ ó sì ní àwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan tí yóò gbé kó tó di pé yóò wá mọ̀ sá irú ètò báyìí níbẹ̀rẹ̀ rẹ̀ torí pé nígbà míì kò sí bí àǹfààní nǹkan sì lè wá yóò fẹ́ ní àwọn kùdìẹ̀kùdìẹ̀ kan náà nínú níbẹ̀rẹ̀ rẹ̀ kí ni ẹ rò wípé yóò bí láláì jẹ́ pé bóyá àwa gbárùkù tí tá a fara mọ́ kí ni ìpalára tó tún lè mú bá wa náà. ẹ ṣe olóòtú yẹ mọ̀ pé ẹnìkejì mi sọ lẹ́ẹ̀kan ó ní pé àwọn ò fẹ́ gbénu wọn kì í dùn sí nǹkan tó ń pè ní policy somersault pé ká má lè ṣe nǹkan járí kì í ṣe nǹkan tíjọba bá gbélé nìkan ló máa ń ní ìdíwọ́ níbẹ̀rẹ̀ gbogbo nǹkan tí èèyàn bá ṣe láyé ni bóyá ẹ rántí nígbà tí GSM bẹ̀rẹ̀ ní 2001
bóyá ẹ rántí ẹ̀rọ tá à ń gbé kiri ìkan wà náà pè ní Nokia 3310. ìkan Motorola Triumph. ìkan eníhò lórí sanransanran báyìí. láti ẹ̀ ti rí signal gbà mí ìṣẹ̀lẹ̀ máa gun igi àárí ẹ̀fẹ̀ lè máa gun àlọ́yè igi mọ́lẹ̀ bẹ́ẹ̀ ni. ó tún di ìgbà kan tó yẹ pé tẹ́ bá make a call tó bá jẹ́ pé ìṣẹ́jú ni ìṣẹ́jú àyá kan bó ṣe second méjì lẹ lò ìṣẹ́jú yẹn náà máa kà fún yín. bẹ́ẹ̀ owó ìṣẹ́jú ńlẹ̀ san. díẹ̀ ni yẹri à ń kánjú jù ni. Then another thing wọ́n sọ nǹkan kan náà tí mo kọ́ lára wọn pé ìwà wa ò dáa ìwà ni táwa ti sọ wà nù àti sọ gbogbo kan nù nígbà tí ẹnìkan jókòó gẹ́gẹ́ bí aṣojú wa tọ́ndẹ̀ tó bí 100 sí ìmí ìfẹ́ tó 400 tí wọ́n dẹ̀ ní pé CBT pé kó dúró di 2030 nígbà táwọn gan ò ní sí ń bẹ̀ mọ́ ìwà ìkà ni ìwà ìkà pátápátá gbà wọ́n ṣe fi owó ìgbádùn wọn kan fi sí 2030 kí wọ́n tó gbà á àwọn mọ́tò tó ń lò kan wọ́n ṣe fi sí 2030 ṣe rí a ní láti kára mọ́ ọ̀rọ̀ ẹ̀kọ́ ká sì gbé lárugẹ kò tí ì tó gbogbo eléyìí tá à ń sọ pé a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ìjọba ṣùgbọ́n ó kù bẹ́ẹ̀ ni ṣe rí nǹkan tí mo rò pé a ní láti ṣe tó ṣe pàtàkì jù ni pé kí gbogbo wa ká nífẹ̀ẹ́ orílẹ̀-èdè wa kò sí orílẹ̀-èdè míì tá à ń lọ ju orílẹ̀-èdè wa ṣẹ̀dẹ̀ ráwọn ọmọ wa àwọn lọ́jọ́ ọ̀la wa o àtọ́jú wọn tó o àtọ́jú àwọn ọmọ wọn tó gbogbo nǹkan tá à ń rí níta yìí àìtọ́jú àwọn ọmọ wa ló ń fa gbogbo nǹkan tá à ń rí tọmọ tí ó ju 16 á lóun kọ́lé á lóun ra mọ́tò ó dẹ̀ ló bí. kódà yóò tún pe òbí rẹ̀ wá kó wá tún wá bá a sí. nígbà táwa wà ní yunifásitì ojú òòlà àwọn náà sọ lẹ́ẹ̀kan yẹn nígbà pé ọ̀rọ̀ kọ̀ǹpútà àwọn tiẹ̀ rí bíi 20 ẹyọ kan tán gbé wá nígbà tí mo wà ní yunifásitì ní exomi wọ́n gbé sí inú ilé kan ní Christ School gbogbo wa line báyìí àlọ́ ọwọ́ wo ló fẹ́ fi kàn kábíyèsí Ọlọ́run òsọwọ́ tó fẹ́ fi kàn ṣùgbọ́n gbogbo ẹ ti yí padà a ti ní láti lò fún ìlọsíwájú ìlú àti tàwọn ọmọ wa tá a bá ṣèyẹ ni gbogbo àwọn kan tá à ń rò pé ó jẹ́ bí ìṣòro wọ̀nyí gbogbo ẹ̀ ló máa lọ. lẹ́tọ́ ó sì túmọ̀ sí pé tá a bá ti lè bẹ̀rẹ̀ báyìí díẹ̀díẹ̀ náà là á mọ̀. ṣe rí ìrírí ló máa ń mú ìlọsíwájú wá tẹ́ ẹ̀ bá mo sọ fún ẹnìkan mo ní nígbà tá a kọ́ mọ́tò a máa ń wo gear 1 gear 2 gear 3 tẹ́ ò bá wo ò lè gbé màá wo 1 báyìí pé mo fẹ́ gbé sí 2 ṣùgbọ́n nígbà tí mo bá ti wa mọ́tò fún ọdún kan ọdún kejì mo ti mọ ibi tí 1 wà mọ ibi tí 2 wà mọ gbogbo ẹ̀. ẹ sì ní wo ẹsẹ̀ yín pé bo ni bírèkì wà kẹ́ ẹ tó. ìlọsíwájú ó tó adébára tó jẹ́ pé gbogbo mọ́tò kò sí ní pélé pé o tún ṣe jìgíà mọ́. ọ̀pọ̀ apá òròyìn mọ́. kò sí gbogbo yẹn mọ́ so ìlọsíwájú máa ń wá ṣùgbọ́n ẹni tí ò bá súnmọ́ kò ní lọ síwájú. All right, let me just ask, before we open the studio line, let me just ask Comrade one question, and I would like for you to answer in Yoruba so that I will hear our reactions from listeners at home. Is the parents who are listening, because most of the parents are also they also have a role to play in all of these things. Yeah. How do we change their perspective? Because there are some, don't be surprised, there are some parents who still believe that JAMB with the CBT did because of the experiences their children had with JAMB, especially with the last 2 editions that JAMB did, result checking, errors and all of those things. So how do we change their mentality and their perspective to see that this is actually beneficial to the children, to their students, to the community, and to Nigeria at large? ẹ jẹ́ kí n ṣe nǹkan méjì ni mo máa sọ fún àwọn òbí àti gbogbo àwọn tó ń gbọ́ mi àwọn ọ̀gá mi náà ti sọ lẹ́ẹ̀kan ká ní sùúrù ká sì nífẹ̀ẹ́ orílẹ̀-èdè ká ní sùúrù ká sì nífẹ̀ẹ́ orílẹ̀-èdè. mo ní àǹfààní láti lọ ibì kan torí pé mo jẹ́ olùkọ́ni mo wá lọ sí ilé ìwé ọ̀dọ̀ àbúrò mi tí mo wà ń gbà yẹn wá ní bọ̀dá ó yá ẹ jẹ́ ká lọ mú àwọn ọmọ wa nílé ìwé mo wá lọ ilé ìwé yẹn ká sọ pé aago 2 ni wọ́n á jáde okay. Àwọn òbí ti wà ní ẹnu géètì wọn ṣí géètì yẹn láti wọ́n ti wà lẹ́nu géètì bí nǹkan tí wọ́n kọ́ rí ni pé mo rí pé oníkálukú bó ṣe ń páàkì mọ́tò ẹ̀
wọ́n ń tò àmọ́ ní kí ló ṣẹlẹ̀ àwọn bí oníkálukú á ṣe tò wọlé nìyẹn. láti lọ fi gbé ọmọ ẹ̀. wọ́n gbà kán gbé mọ́tò wọlé o wọ́n páàkì síta so wọ́n wá tò bó ṣe da 10 minutes to 2 wọ́n ṣí gate gbogbo wa àtò wọlé ó tún níbi oníkálukú á dó sínú compound àwọn onítọ́ àti da 2 bẹ́ẹ̀ ó ní àwọn first class bóyá prime 1 to mo tẹ̀ fi ṣe àpẹẹrẹ ní prime 1 to 2 wọ́n á ṣílẹ̀kùn wọ́n á tún fi bí 10 minutes sí ìgbà tí tùlù wọ́n ṣílẹ̀kùn mi ò sì rí àwọn òbí ìrírí mo sọ fún yín kí wọ́n jan pátá. wọ́n sọ̀rọ̀ mo dúró mò ń wòran wọ́n sọ̀rọ̀ wọ́n sọ pé ṣe kí wọ́n delay ní gate ní main gate so wọ́n wá ní bóyá wọ́n ṣì arrange fún àwọn yẹn wọ́n wá ṣe jẹ́ àwọn ọmọ náà ń wọlé àwọn jáde àwọn òbí mu wọn mo wá ní kí ni rísì tán fi ń fi bí 10 minutes bí gáàpù 10 minutes ó nítorí wọ́n lè rí èèyàn tí ó ní ọmọ ní prime 1 tó tún ní prime 4 yóò lè jẹ́ bá sásìkò kankan náà so tó bá ti mú ọmọ tó clear ọmọ ti prime 4 prime 1 wàá tún lọ prime 4 wàá tún lọ clear wọn now kí nìkan tí mo rí mo ní wọ́n ní sùúrù tó bá ṣe orílẹ̀-èdè yìí ni ẹ ti máa gbọ́ ẹ rí pé àwọn tíṣà wọn yìí wọn ò ní lárí tó gbé wá sínú oòrùn. ó lè já wọn ló wà ń bí látàárọ̀ kí wọ́n ti máa. so ẹ jẹ́ ká ṣe ẹni tó bá ní sùúrù dẹ́mu sì fẹ́ ká mọ̀ wípé ṣe rí jamb látọjọ́ tán ti ń ṣe jamb nǹkan tó ṣẹlẹ̀ lọ́dún yìí kò ṣẹlẹ̀ rí ìgbà yẹn làwọn yẹn ti ń sọ pé ṣé kì í ṣe torí pé wọ́n fẹ́ bẹ̀rẹ̀ ti wáẹ́kì ní kíní fi ṣẹlẹ̀ ẹ ṣe àdí pé pòfẹ́sọ̀ yẹn ó bú sẹ́kún ní bẹ́ẹ̀ni torí kò ṣẹlẹ̀ rí ó rí i pé internal saboteur ní àwọn tó ní miracle center káwọn òbí máa gbọ́ tán máa ń fọmọ sí miracle center wọn ò ní fẹ́ kí kíní yóò ṣẹlẹ̀ mo ń sọ̀tọ̀ fún yín olùkọ́ ni mí o inú wọn ò ní dùn wọn ò ní fẹ́ kí n jókòó ká ọmọ wa jókòó sí class kan ṣe wáìkì wọn immediately within 30 minutes kí kan ti parí ẹ̀ kó sọ pé submit pa tó jẹ́ kí question tí ó wà tí ọ̀gá mi máa ṣe àyàtọ̀ sí tèmi the same subject àwọn miracle center àwọn ká má sọ pé mo lo orí afẹ́fẹ́ yín láti bà wọ́n kan jẹ́ àwọn alágbára kan wọn ò ní fẹ́ so kí àwa òbí kí a ní sùúrù kí a sì ní ìfẹ́ tá a bá ti ní fún orílẹ̀-èdè yẹn òun náà là á dé ara ọmọ wa kó ojú má kan wa jù ojú tí ń kan àwọn òbí jù these days a fẹ́ kọ́ ọmọ 9 years kó máa lọ yunifásitì. double promotion. ìdí tí mi ò fi bẹ́ẹ̀ mọ̀ wé o mo ṣe wáìkì tó commissioner of education tó bá gbọ́ bí a máa rẹ́rìn tá a bá ti ń lọ má ti ní àmú lọ skul yìí rí àmì àgbẹ̀dẹ gbogbo skul ẹ̀yìn lọ sí. tani ṣe gbogbo skul má ní mi fi bẹ́ẹ̀ mọ̀ wé bàbá mi ò nígbà kí n jíwèé wò èmi gan ò tẹ̀ ń jí wò so ó dìgbà tó bá pass tó bá ní 5 credit ẹ pé including English and maths not to believe kó o ti ní WAEC so mo lọ kíní mo lọ kejì mo lọ kẹta àtúnṣe jí sí sáàrin ẹ ojú ò tí wá ń gbà yẹn o ìgbà tí mo máa fi dé yunifásitì tó ní mo sì fẹ́ máa tijú pé àwọn junior mi tẹ̀mọ́ká yé gbà yẹn senior àti junior ẹ̀rù jẹjẹ ni àwọn junior mi tí mo rí wọn tá ìjọ one classroom ọjọ́ tí mo dé bí matriculation mo mà rí àwọn senior mi ọlọ́dún mẹ́ta tá ìjọ ṣe matriculation. ẹja sí ojú òpó lẹ nọ́mbà tẹ̀yìn ara lé tí ó yẹ pé wá sí káfíńyàn kan àbí méjì láǹfààní lẹ́yìn ẹ̀wọ̀ ìyálẹ̀ ta 07047 007701 07047007701 tàbí 07072766270 ẹnìkan ti wà ń bẹ ẹ lọ ẹ kú ìyálẹ̀ ta o ẹ kú ìyálẹ̀ ẹ lọ ẹ mọ̀ kú ìyálẹ̀ ta ẹ ṣe ó kọ́ ìwé ẹ ti ń pè wá ẹ ṣe àmì àtẹ̀yìn náà sà látọ̀tún mọ̀ bá ń gbọ́ yín o. bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ nǹkan tí bàbá wa sọ yẹn bẹ́ẹ̀ ní àwọn miracle àwọn tó sọ nípa miracle center àwọn ọmọ olówó náà ní lè rí ọmọ tálíkà ọmọ tálíkà ọmọ miracle center ọmọ ìṣẹ́ lówó ṣe àwọn ọmọ olówó àwọn tó lọ sí miracle center
gbà. gbogbo àwọn ọ̀sán àtẹ̀sán inú mi dùn sí. ẹ ṣe àdúgbò ẹ sà ẹ ṣe gan sà ẹ ṣe God bless you sà ẹ ṣe ẹ ló ẹ kú ìyálẹ̀ ta o ẹ mọ̀ káàsán ẹ kú ìyálẹ̀ ta ó kọ́ ibẹ̀ tí ń pè wá láti ìpínlẹ̀ Kogi à ń gbọ́ yín o. nǹkan tó ṣẹlẹ̀ is a welcome development. ẹ ṣeun. like advanced country àbúrò yẹn àti primary wọn ti ń bẹ̀rẹ̀ gbogbo nǹkan wọn. ní kọ̀ǹpútà èèyàn á bẹ̀rẹ̀ èèyàn lè bẹ̀rẹ̀ nǹkan lọ́sàn-án kankan kó dẹ̀ perfect. ok ẹ kó kọ̀ǹpútà sílẹ̀ lọ́sàn-án kankan ẹni kọ́ àwọn ọmọ máa tẹ̀. wọ́n á fail bẹ̀ primary wọn ti ẹ ti kọ́ wọn láti primary ti dé secondary wọn á lè fi kọ̀ǹpútà yẹn ṣe wàhálà. so ọ̀sán kankan ní kíní yìí so ẹ̀yọ́ wọn sì ní ti training yẹn ṣe gan. ẹ ṣe àdúpẹ́ o 07047007701 tàbí 07072766278 gẹ́gẹ́ bí n tí wọ́n sọ láti ìpínlẹ̀ Kogi bàbá wa comrade ṣé kò lè nípa lára díẹ̀ náà. kò sí bí òye ní ìpara tí àwọn ibi tí mo ti kọ́kọ́ bẹ̀rẹ̀ nìyẹn pé èmi gẹ́gẹ́ bí unionist ìdí tá a kọ́kọ́ fi sọ pé naturally tá a sọ pé rárá but rárá tá a ń sọ yẹn náà tá a bá bẹ̀ sí ń tì í síwájú tá a ń tì í síwájú àwa ìyá darúgbó àti ìṣe. ẹ lọ ẹ kú ìyálẹ̀ ta o ẹ mọ̀ kú ìyálẹ̀ ta pápá àpá ọkọ̀ ibẹ̀ tí ń pè wá. Take for example, English, maths, and other subjects. And the OBJ. To bá jẹ́ pé OBJ ni ó easy fún báwo náà ṣe máa ṣe ti. àwọn tíọ́rì àbí. àwọn theoretical aspect of it. ẹ jẹ́ mo sáré da yín lò láàrin àìṣẹ́jú wọ́n ní nígbà tí ì ṣe pé anísẹ̀yìn pé irú ti jambu tiẹ̀ nísìn èyí jẹ́ òyì ò jẹ́ ni bọ̀ wáẹ́kì yóò ní tíọ́rì yóò ní gbogbo pé bó ní yóò ṣe rọrùn. no wọ́n á ṣe tó jẹ́ pé wọ́n á lè dáhùn lórí ìwé náà ni gbogbo ilé ìtajà ẹ̀ ń sọ yìí lóòótọ́ ó wù mí kí àwọn ìjọba wa gidi ẹ̀ ń ṣàwa èèyàn tí ìjọba bá rẹ́dì tí ìjọba bá irú sẹ́ńtà tó ní wọ́n fẹ́ ṣe wọ̀nyí báyìí àwọn ilé ìwé tí wọ́n ní bóyá irú àwọn ìlú tí ò sí nọ́mbẹ̀ kí ìjọba kọ́ sẹ́ńtà yìí síbẹ̀ kàn provide gbogbo àwọn amenities tí wọ́n dá ní kàn fi náà yẹn sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tá à ń sọ wọ̀nyí gbogbo kan tó fẹ́ lọ kọ́ yìí wọ́n ń tẹ̀ lórí fóònù wọ́n ń tẹ̀ lórí fóònù. Let's pick one. ẹ ló ẹ kú ìyálẹ̀ ta last caller láti ìpínlẹ̀ Kogi. ẹ̀yin tẹ́ fi ń gbọ́ wa lẹ̀. hello. ẹ ṣeun ó kọ yín bó ẹ ti ń pè wá. láàrin ìṣẹ́jú àáyá ìdàkùn ọjọ́ ti lọ. ó ṣe rí mo dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn wa ń bẹ̀ yẹn. ẹ ṣeun. the introduction of computer to Nigeria is better. Even going to office is not every day. So introduction of computer will make everything to be easy. Yes, sir. All right, thank you so much. As we wind down, let me just get your, Mr. Oladele, let me just get your final remark as we just wind down. What would you be saying to people who still have this belief that they will not so? Well, I think we all need to brace up and prepare not to be left behind. The world is on the move. In 2020, you hardly see people meeting virtually. Today, everywhere, board meetings, staff meetings, committee meetings are conducted virtually. That is where the world is going. If you don't embrace it, you'll be left behind. All right. Thank you so much. We've been having a conversation with the chairman, Academic Staff Union of Secondary Schools, ASUS, Comrade Shola Adigun. He is also the national president of that association, and as well as public affairs analyst and a scholar, Mr. Kunle Oladele. Many thanks for your time on the show this morning. Thank you. Títí ọ̀la tá a tún máa pàdé lórí ètò mi lórí àlejò mi orúkọ mi ò yí padà Jamiu Abolore lèmi ń jẹ́ ẹ kú ìyá ọwọ́ lẹ́nu iṣẹ́ ó dìgbà kan náà. Oladoyin Ayegbusi is my name. Many thanks for listening. Apologies, Facebook